wa àkọ́kọ́ òun ni personal hygiene ìmọ́tótó. Obìnrin míì wà tó kanlẹ̀ dọ̀tí tó dọ̀tí, ẹlòmíì bá tọ̀ kò ní tàǹbà, ẹlòmíì bá tọ̀ tíṣù ló máa lò, omi lobìnrin gbọ́dọ̀ lò. Fine, I understand the fact wípé àwọn tájọ́ ń ṣe live stream yẹn kó tó di pé bàbá Alàgbáyé já wọn lọ bí iṣẹ́, wọ́n ti sọ wípé àwọn obìnrin Naija ò kì í rùn, wọ́n ní ti Naija ò kì í rí bẹ́ẹ̀, wọ́n láwọn tìlú àwọn ni. So Mama J àjọ wà lórí live stream yẹn, Mama J wà ńbẹ̀, ó wá shows wà ńbẹ̀, bẹ́ẹ̀ bàbá yẹn láwọn fẹ́ lọ bí iṣẹ́, so wọ́n ní láti gbé live stream yẹn wálẹ̀. Mo ti rí wa lórí Facebook, ẹ jọ̀ọ́ bá mi show love. Mi ìfẹ́ live Facebook gan, mo fẹ́ kí n ṣe lórí YouTube nìkan ni, bẹ́ẹ̀ lórí TikTok nìkan, torí topic yìí àti treat ẹ̀ several day lórí Facebook ó kàn máa dàbí repetition ni. Ṣóyé wa bẹ́ẹ̀. Àkọ́kọ́ òun ni personal hygiene. Obìnrin gbọ́dọ̀ clean, obìnrin gbọ́dọ̀ neat. Ìwọ tó bá ti jẹ́ obìnrin tó jẹ́ pé tó bá lọ tọ̀, tó bá lọ toilet, o ò ní clean up, o ò ní tàǹbà, kò sí ni bí gbogbo àwọn ooru àwọn drop pieces of drop of ìtọ̀ tó bá kù, kò sí bí ó ṣe ní drop sára, ó máa fa òórùn ni tóbìnrin bá dọ̀tí. And part of ìdọ̀tí, obìnrin mi á rẹ pátá jọ, ẹ má máa rẹ pátá jọ mọ́. Tó bá lo pátá, tó bá ra set of pátá, bóyá o lò fún 6 months àbí some months, dànù kó lọ ra another set. As much as téèyàn bá ra pátá, téèyàn lo pátá bó ṣe wà yẹn, tó bá yá ó máa gbé àwọn bacteria pamọ́ tí wọ́n gan fúnra ẹ̀ ò ní mọ̀, tó dẹ̀ máa feel pé ṣe bó ń fọ̀ ó mọ́. So as much as you're doing like that, by the time tó bá jẹ́ yí pé tí ó dọ̀ bá ti accumulate jọ, tó bá wà nínú ilé má máa wọ pátá. O lè shave off ara ẹ, tó bá shave abẹ́ atẹ́gùn á lè fẹ́. We understand fact pé ó ní reason t'Ọlọ́run fi jẹ́ kí hair kó grow around the ara, because pé ó ní àwọn bacteria kan tó máa lé lọ, tó máa ṣiṣẹ́ lé lórí. But nevertheless, kò dìgbà tó irun bá pọ́n ṣìkìtì. Àwọn ọkùnrin náà complain kíní, mo join show Bàbá Alàgbáyé já níbẹ̀ mi mọ̀ wípé wọ́n ní pẹ́ lórí live stream yẹn, mo máa upload screen record ẹ̀. We need to see how people are complaining bitterly. But Mama J ton carry wa along lórí show yẹn. Mo like gbogbo nǹkan tí mama yẹn sọ, but bàbá tó ní show gangan wọ́n láwọn lọ bí iṣẹ́. So na ṣe ní kí n go live. Gbogbo àwa tá jọ wà lórí live stream yẹn, ẹ jọ̀ọ́, let us come and join this particular live stream so that we can speak our own mind. Ṣóyé wa bẹ́ẹ̀ yẹn. Personal hygiene is very very important fún obìnrin. Obìnrin mi tó bá ti mọ̀ wípé o jáde, there is no need for you to walk pátá. Tó bá ti tọ̀, you have to wash your bum. Ẹlòmíì bá tọ̀ kò ní tàǹbà, ẹlòmíì bá lọ toilet gan, tissue ló máa lò, omi ló gbọ́dọ̀ lò. Lórí live stream yẹn, mo dẹ̀ wá tún give excuse fún àwọn obìnrin bẹ̀ yẹn wípé torí weather ni. Bẹ̀ bàbá sọ pé omi gbóná wà, water heater wà tó lè fi heat omi. So o márùn àkọ́kọ́ nìyẹn. Àwọn tó wà conversant with my Facebook page, wọ́n mọ̀ àti treat ẹ̀. Personal hygiene the very first thing, ó ló dẹ̀ carry 70 to 80% of the reason tẹ́ obìnrin mi fi máa ní òórùn máa pa okó ni. Kò sí bóbìnrin, kódà àwọn tẹ̀ tún ṣàlàyé wípé àwọn míì wà tó jẹ́ pé torí wọ́n ti fẹ́ kánjú lọ bí iṣẹ́, wọ́n á kàn mú perfume, wọ́n á da perfume sára. Pé àwọn ará abẹ yẹn gan, ìwẹ̀ wọn níbẹ̀ gan, ìwẹ̀ wọn bí kọ́kàn sáàbùn ọ̀wọ́n, gbogbo àwọn kọ́lọ́fín ara wọn ní ìfọ̀ jáde. Àti ẹ̀dúpẹ́ pé kò kí ń ṣe Nigerian women náà sọ pé wọ́n wà guilty of all of this. Then ọ̀rọ̀ program mi tẹ́ ní kí n máa ṣe ní English, mi ò lè ṣe ní English nítorí pé nature niche mi. Gbogbo àwọn words yìí tá bá ń pè English Facebook àbáwọn app yìí, wọ́n máa target, wọ́n máa fojú sí page wa lára. Personal hygiene is very important. Ó kéré tán wàá wẹ̀ lẹ́ẹ̀mejì lójúmọ́, ẹlòmíì wẹ̀ lẹ́ẹ̀mẹ́ta, wẹ̀ lẹ́ẹ̀mẹ́rin. Wọ́n láwọn ará ìlú òyìnbó yẹn, wọ́n máa lẹ́ẹ̀ waste omi. Bàbá yẹn tiẹ̀ sọ dé level pé àwọn date òyìnbó kan, táwọn bá jí táwọn bá fẹ́ lọ wẹ̀ báyìí, á máa sọ pé kílé táwọn fi ń wẹ̀. Pé àwọn ọmọ táwọn tún wá ń bí sọ́hun yẹn náà, wọ́n ti fẹ́ máa copy àwọn ará abẹ yẹn. You have to be clean. Òórùn máa ń pa okó ni, kò sí fọ́kùnrin ṣe fẹ́ bóbìnrin sùn tó máa gbóòórùn, tó máa gbé mú sẹ́gbẹ̀. Imagine èèyàn tó send DM tó lóun fẹ́ fẹ́yàn kan ní dọ́gì, ó ní láti gbé imú sẹ́gbẹ̀ báyìí ni, lòun wá ṣe nǹkan tó ń ṣe, ló wá ń bẹ̀ mí pé ṣé kò ń fẹ́, ṣé mi ni máa sọ fún ẹ kó o fẹ́ ni. Ẹni tó ń fẹ́ tó fẹ́ bá sùn tó ti ń gbé mú sẹ́gbẹ̀ láti sìn, tó bá wá délé ẹ̀ tán, kí ló máa sọ? Nǹkan tó lè sọ nísìn, tó bá wá lọ sọ létà á sọ wípé ṣé ńgbà tóun wà níta tóun dé tòun ṣóun òórùn gbà yẹn, ìgbà tóun tó délé ẹ̀ sìn ló tó mọ̀ pé òun rùn. Ó máa sọ pé òun parọ́ ni. Tó bá ti tètè sọ́jú abẹ́ kò nísìn. Ṣóyé wa bẹ́ yẹn, personal hygiene is the first thing. Obìnrin gbọ́dọ̀, you have to clean up.
shave gbogbo everywhere shaveable in your body. Ẹlẹ́ẹ̀kejì tó ń fa òórùn, wọ́n ní the weather is cold. Bẹ́ẹ̀ ni, the weather is cold. Even at that, hot water wà. Wọ́n ní omi gbóná wà. Ọlá wípé live stream yẹn bàbá yẹn ti end ẹ̀ níná ṣe ní kí n go live so that wọ́n tá a jọ wà ń bẹ̀. Orí live stream bàbá Làgbáyé Jálá tí ń ṣe discussion yẹn is a very big discussion. Though mo ní screen record ẹ̀ máa post ẹ̀ sí Facebook mi bá ṣe tán. Bẹ̀ wọ́n láwọn lọ bí iṣẹ́. You know we are 6 hours ahead of them. So possible kó jẹ́ pé time bí iṣẹ́ wọn ti ń tó. Àwa dẹ̀ ní public holiday Naija ń bí lẹ́ni May Day, èní ni 1st of May. So personal hygiene is very important. Under personal hygiene yẹn lóbìnrin, you have to wash your bum. Ẹlòmíì á tọ̀ kò ní tàǹbà. Ẹlòmíì á púpù, tissue ló máa lò. Omi ló gbọ́dọ̀ lò. Tó bá lo omi tán, ó wá lè lo tissue kó fi damp dry. By the time tó bá damp dry ara ẹ̀, because tó bá damp dry, one is not everyone that understand Yoruba. Ben, it's not everyone that understand Yoruba. Ben, it's not all my topic that I can do in English. Mr. Akpan, try and understand me. My page is a dialect page. To ba ti tamba, and after you might have washed your bum, then you can now use tissue to damp dry. Because if you didn't damp dry, the water you used to wash your bum, by the time you wear your undies, the heat plus that water that was used to wash will join together. It will bring out a bad smell. And if you're not going out, Ọmọ ìlú, you are welcome, sir. If you're not going out, there is no need of you pé kó wọ pátá nínú ilé tó bá ti jáde. Gbogbo àwọn nǹkan yẹn ló máa ń gbé ooru, ó máa accumulate jọ tó máa ń fa òórùn. Personal hygiene ni ó ní the very first thing tó ń fa odor. Ẹlẹ́ẹ̀kejì ó ní infection. Obìnrin míì ní infection. Infection yẹn dẹ̀ lélẹ́yìí ó ń gangan ló ń rùn lára obìnrin. Àwọn bacteria àbí àwọn fungi àbí àwọn microorganism tí wọ́n fa infection yìí, wọ́n ní odor tí wọ́n lọ́tọ̀. Odor yẹn gangan ló ń jáde. Bàbá tí mo ní mo join live stream yẹn ń sìn Làgbáyéjá, wọ́n lọ́rẹ̀ẹ́ àwọn kan pé ó ní obìnrin kan ó dẹ̀ fẹ́ obìnrin yẹn ni. Ìgbà tó dẹ̀ súnmọ́ ó dẹ̀ rí pọ́rùn, ó dẹ̀ lóhùn ò ní fẹ́ mọ́. Teleco design ìyàwó ọkàn. Mo ní kí ló dé tí wọn ò sọ fún? The person can tell the girl, probably bóyá ó ní infection ni, you can go to hospital. Infection tó ní tó treat, ó máa fa smell. Ẹlòmíì bá why tó jẹ́ pé ó ní àwọn wound, tó ní àwọn cut ní agbègbè ara ẹ̀, tó ṣe wípé ó máa ṣe kíni, ó máa fa òórùn ni. Wọ́n ní láti ṣẹ́rí ìgbà míì tẹ́ bá fẹ́ tóbìnrin bá fẹ́ treat infection. You don't just go to the pharmacy and just request for anything. You need to do test. Go to the lab, let them extract some samples from your body. Kí wọ́n culture ẹ̀. Tó bá ti culture ẹ̀, wọ́n á grow ẹ̀, wọ́n á mọ irú strain microorganism yẹn. Lọ́ máa fi fún ẹ lóògùn tó ó máa wà resistant to that microorganism. Ẹlòmíì, ó lè jẹ́ STD lẹ́lòmíì ní. Ó dẹ̀ lè jẹ́ bóyá àwọn infection lè yàgbẹ́. Ó ló ń fa gbogbo àwọn nǹkan yìí. That is number 2 tó ń fa òórùn abẹ́ fún obìnrin. Ẹlẹ́ẹ̀kẹta ó ní rectovaginal fistula. Rectovaginal fistula. Recto from the word rectum, which is ihò ògbẹ́. Rectovagina. Vagina is normal cervix, reproductive channel. Fistula ó jẹ́ ihò. So rectovaginal fistula ó mì ihò láti ilé ìgbẹ́ lọ sójú ara. Eléyìí máa ń ṣẹlẹ̀ fún àwọn tán bá ti bímọ. Tàbí time tán bímọ tí wọ́n ṣiṣẹ́ dé àwọn agbègbè kan nínú wọn tó jẹ́ pé bóyá stitch ara wọn stitch ẹ̀ tán dáadáa. As much as tá àwọn iṣó àwọn ìgbẹ́ bá ti fẹ́ jáde níbi rectum, níbi ibi tó lead sí ibi ìwò ìgbẹ́ yẹn, atẹ́gùn díẹ̀ máa fẹ́ bí ìgbà tí an abnormal pathway tó bá ti wà created. Ṣé yá báyìí pathway kan ti wà created láti ìwò ìgbẹ́ lọ sójú ara. So tí so bá ti fẹ́ jáde láti ògbẹ́, díẹ̀ ń bẹ máa diffuse lọ sójú ara. Náà ṣe láwọn míì máa so látòbò, wọn máa gbójú òbòsó. Àwọn hair pressure tó ti wà trapped. Ṣóyé wa, wọ́n ní I broke up with a lady because of this. When I told her, she took it personal and started fighting me. Okay now. Hair tó ti wà trapped sí space yẹn, òun ló ń jáde tó ń fa atẹ́gùn tó ń jáde lára. Fine, tí ò bá kí n ṣe fistula tó jẹ́ pé hair pressure ló wà trapped, ó ṣeéṣe kó má rùn. Bẹ́ẹ̀ tó bá ti jẹ́ fistula ni kò sí bí ó ṣe ní rùn, because ihò ògbẹ́ ó yàtọ̀ sí ihò reproduction fún obìnrin. Àwọn ọkùnrin ló jẹ́ wípé the reproductive channel open to the same urinary channel lára ọkùnrin. Ibi tọ́kùnrin á fi tọ̀, ibẹ̀ náà ló máa fi bóbìnrin ṣe. Time tó kùnrin bá fẹ́ dà àtọ̀,
there is a membrane tó máa cover ibi tí urine ti ń wá so that ìtọ̀ àti àtọ̀ kò ní mix pọ̀. Ìgbà tó pé the same urethra náà ló máa gbà jáde fún ara ọkùnrin. Bẹ́ẹ̀ lára obìnrin ọ̀tọ̀ọ̀tọ̀ ní ibi tá fi ń tọ̀ yàtọ̀ sí bí reproduction. So now tí ibi ìgbẹ́ tí abnormal pathway bá ti wà created débi wípé ó ti jápọ̀ mọ́ ojú ara tí wọn ò dẹ̀ ṣe stitches ton stitch ńgbà tó bìnrin rectovaginal fistula yẹn àwọn tó ti bímọ ló máa ń ṣe mi ní gbogbo ẹni tó ti bímọ bẹ́ẹ̀ àwọn tó ń ṣe jù they are more of àwọn tó ti bímọ sisi ò lè ní fistula ẹni tí ò bímọ rí kò lè ní fistula dẹni tó bímọ tó bá yẹ pé àwọn tó ń ṣiṣẹ́ abẹ gbogbo agbègbè tó ń ṣiṣẹ́ dé ká lè gbóhùn yá ká gbọ́ tọmọ tó hàn bá ti bá ṣe perfect stitches yẹn kíní yẹn ò ṣe wọ́n máa maintain ẹ̀ ni bẹ́ẹ̀ àwọn tó ní tó ń rùn as a result of fistula bóyá not to 10% but it exists in the society. Tí ìwò yẹn tí abnormal pathway bá ti wà created bẹ́ẹ̀ yẹn bí àwọn ìgbẹ́ àwọn iṣó bá ti fẹ́ mọ jáde láti ìwò ìgbẹ́ díẹ̀ máa diffuse sójú ara òun náà lè fa odò fóbìnrin ẹni tó bá ní fistula yẹn ó máa maintain ẹ̀ ni be maintaining it. If you go and talk make sure you tamba make sure you wash make sure you are clean. Òun ló ṣe fà tí àwọn ọkùnrin míì tán bá ti rí bẹ́ẹ̀ yẹn wọ́n ní fẹ́ sọ ẹnìkan ló láwọn sọ tán ló pick your offense ó take it personal. All of these things are very important. You need to see the way the man was talking. Mo ṣe screen record ẹ̀ kọ́ ló ń jẹ́ kí n rí. I will post it. These are the àwọn ọkùnrin tí wọ́n ń tú àwọn àṣírí yẹn tá a fi ń sọ̀rọ̀ sọ. O ò lè rẹ pátájọ àzìyàwó lé gbogbo nulẹ̀ máa rùn ni. Tó bá dẹ̀ wá nulẹ̀ tó jáde you don't need to wọ pátá. So a ti sọ̀rọ̀ nípa personal hygiene a sọ pé infection ẹlẹ́ẹ̀kẹta rectovaginal fistula ẹlẹ́ẹ̀kẹrin Akínsọjí Isiaq Awọ́kan ẹlẹ́ẹ̀kẹrin ó ní bleaching tóbìnrin bá ti ń bóra ó máa rùn because tó bá ti bóra ó ti họ́tà hormone ẹ̀ hormone tó dẹ̀ họ́tà yẹn ṣóyé wa nísìn mò ń bọ̀ o hormone tó dẹ̀ họ́tà yẹn nísìn odò ló máa fà because àwọn layers ara tó ń bleach àbí àwọn pigment tó ń bleach melanin tó ń bleach out yẹn ara rẹ̀ sì ń secrete rẹ̀ àwa tá dúdú báyìí we are very rich in melanin ló máa ń fún ara àti irun àti gbogbo nǹkan ní pigments àwa tá dúdú we are very very rich in melanin. Àwọn tí wọ́n pupa ara wọn náà secret melanin but it's not as much as àwa tá dúdú. Àwọn àfín there is a particular gene nínú body wọn tó suppress the effect of melanin. That is why the whole of their body will be white àti irun orí wọn gan ó máa funfun ni. Because the effect chemical melanin tó yẹ kó mú ara dúdú bó ṣe ń create ẹ̀ another gene another hormone another gene tára wọn secrete chemical yẹn á suppress effect kìíní yẹn á wá dàbí pé wọn ò ní pigment ara wọn wà funfun irun wọn náà funfun àwọn àfín nìyẹn. That melanin is a chemical tára ń secrete continuously tó bá bóra ó lè bó chemical yẹn kúrò chemical tó fi ń bóra yẹn ó lè bó gene pé ọmọ dúdú ń kúrò because inú ẹ̀jẹ̀ ló wà torí ẹ̀ tó bá bóra mọ́ tó lo cream mọ́ bó ṣe lọ rówó rà mọ́ ni bí ṣe lọ change mind ẹni ọmọ dúdú padà because the more tá rẹ ṣe secret àwọn chemical yẹn you cannot stop it. That's why tó bá dúdú ò lè sọ rẹ̀ di pupa tó bá pupa ò lè sọ rẹ̀ di dúdú. Nature tó Ọlọ́run ṣe dá you can't fight nature. Bleaching báwo ló ṣe wá ń fa òórùn ni pé àwọn hydroquinone cream tó bá ti ní hydroquinone nínú ó máa bleach ṣé wá báyìí sìn àwọn layers ara tó ń bleach yẹn the epidermis layer yẹn the outer part yẹn ó máa secrete sweat ẹ̀rọ àwọn tó máa ń bóra yẹn wọ́n máa làágùn ni massive sweat tó bá ṣe ń sweat yẹn gbogbo ẹ̀ ló máa accumulate pọ̀ apart from the fact wípé o ti already hotter hormone the ultimate mo mọ̀ pé làgbáyé já ló wà London the ultimate ẹ káàbọ̀ sá ya pásọ Elijah gan ti fún mi ní at me ẹ ṣé mo dúpẹ́ bàbá ẹ kú ìnáwó. À ń sọ̀rọ̀ nípa nǹkan márùn-ún tó ń fa òórùn a ti sọ̀rọ̀ pé personal hygiene tóbìnrin bá kan lè dọ̀tí ẹlẹ́ẹ̀kejì infection ṣóyé wa ń sìn ẹlẹ́ẹ̀kẹta ó la pè ní rectovaginal fistula ẹlẹ́ẹ̀kẹrin ó ní bleaching tí mo ń sọ lọ́wọ́ báyìí nísìn kéèyàn ọmọ bóra tó bá ti ń bóra you alter your hormone you to create excessive sweat
tó bá ti ń sweat excessively bẹ́yẹn ó máa rùn ni. Ọkùnrin míì náà máa ń bóra, àwọn yẹn máa rùn ni because fẹ̀kàntẹ́lẹ̀ fluid sweat ara ọkùnrin everything ó máa ń conk ó máa ń strong. Tẹ́ bá rí àwọn roll-on tá máa ń rà yẹn ẹ rí pé tọkùnrin yàtọ̀ sí tobìnrin. John Chase ẹ ṣé mo dúpẹ́. Tọkùnrin yàtọ̀ sí tobìnrin because tẹ́ bá bí ọmọ ọkùnrin tẹ́ rí bí ọmọ obìnrin tí ọmọ ọkùnrin yín bá tọ̀ ẹ rí wípé òórùn tọ̀ yẹn ó máa conk ju tọmọ obìnrin lọ. Ṣóyé wa so táwọn ọkùnrin yẹn òun tiẹ̀ tún máa ń wà excessive. So tó bá ti bóra Miss Badmus you are welcome. Tó bá ti bóra ó máa alter hormone ẹ as much as your hormone is altered kò sí ni ó máa create excessive sweating ó dẹ̀ máa fa odor fún ẹ. Don't forget pé abẹ́ ìsàlẹ̀ ló wà ooru gbogbo ẹ̀ bá accumulate together problem ló máa fà. Ẹlẹ́ẹ̀karùn-ún tó máa ń fa odor fún obìnrin ó ní multiple sex partner promiscuity. Obìnrin tó bá wà tó jẹ́ pé àwọn ọkùnrin tó ń bá sùn ti pọ̀ ó máa rùn because àtọ̀ tí ó wà lára ọkùnrin ó contain different kinds of components. Components àtọ̀ is up to 30. We have potassium, magnesium, fructose, we have creatinine, we have citric acid, we have magnesium. Àwọn components yẹn pọ̀ àti sorry melatonin náà wà ńbẹ̀, prolactin, gbogbo àwọn hormones yẹn gbogbo wọn ló wà ńbẹ̀. As much as táwọn kìíní yẹn meanwhile the quality of àtọ̀ is dependent on the man himself, the thickness, the smell and the quality. Ó depend lórí individual ọkùnrin tí ò róúnjẹ jẹ tó ṣe pé gàrí ló mu lójoojúmọ́ tí ò róúnjẹ gidi jẹ ó lè fi quality àtọrú ọkùnrin yẹn kó fi wé ẹni tó ń jẹun gidi. Now imagine ìwọ tó wá jí obìnrin tó wá ń receive different àtọ̀ from different men see the same place ó máa rùn ni because the smell the components even the viscosity the thickness varies with individual. So as much as àwọn tó máa ń àwọn sex workers yẹn wọn gbọ́dọ̀ jáde láì lo perfume wọn gbọ́dọ̀ jáde láì lo spray wọn kàn lè wẹ̀ kàn lo roll-on kàn dẹ̀ máa lọ lálàáfíà they can't do it they have to because tó bá jáde bẹ́ẹ̀ yẹn wọ́n á rùn because irú iṣẹ́ tó ń ṣe ó lè pro wọn sí smell tó bá ti ń bọ́kùnrin ṣe ṣóyè wa bẹ́ẹ̀ yẹn wọ́n ní it can't be like say I dey biology class àbí I'm a biology teacher now that's my field ṣóyè wa so ọkùnrin tó ń fẹ́ tó bá ti jù kan lọ you are in trouble ó máa rùn ni you will just be smelling and as much as you smell yẹn ó máa fa flaccidity ọkùnrin máa go flaccid okó ẹ̀ máa rọ̀ ni because òórùn máa ń pa okó ni. As much as all these men are complaining bitterly they are lamenting bitterly about smell mo ti dúpẹ́ pé wọ́n ti sọ pé àwọn Nigerian obìnrin wọn kì í dọ̀tí wọn kì í rùn pé àwọn ti diaspora àwọn yẹn ni. So by the time what they sọ pé àwọn yẹn wọ́n máa take to correction pé when you tell them they will correct themselves. So all of these things are things that are necessary. Me like ìgbà tá bá ti ṣe topic severally kan tó wọ́n mú the same complaint why about the same topic bí ìgbà tí wọ́n bá ń ṣe repetition ni. Ìwọ tó bá ti mọ̀ pé èèyàn tó ń fẹ́ ó ti ju ẹyọ kan lọ go and trash all those people off and concentrate on only one man. Wàá kàn márùn ni yeye thank you for the handout. Ẹ ṣe kú náwó mà. It is a thing of shame nígbà tí wọ́n bá complain pé obìnrin ń rùn tí ṣe pé ọwọ́ ń dùn ẹ́. Then another thing ṣé rí àwọn èékánná tẹ́ ń fix yìí if you must fix èékánná ẹ má jẹ́ kí èékánná tẹ́ máa fix kó gùn ju èékánná normal èékánná ọwọ́ lọ. Ìwọ tó fix èékánná 3-4 inches báwo ló ṣe fẹ́ fọ òbò pẹ̀lú èékánná ṣọ̀rọ̀ṣọ̀rọ̀. Àwọn labial minora àti labial majora awẹ́ méjì tó gbé ìdọ̀dúró yẹn awẹ́ yẹn inú rẹ̀ báyìí ó wà succulent kò sí bó ṣe fẹ́ fi èékánná ṣọ̀rọ̀ṣọ̀rọ̀ fọ irú ibẹ̀ yẹn fine àwọn medical people ti sọ fún wa pé ká má fi ọṣẹ fọ ara and the reason tó fi ní ká má lo ọṣẹ ni pé àwọn bacteria tó wà lójú ara tó Ọlọ́run dá pé ká má protect ojú ara tẹ́ bá ti fọṣẹ fọ àwọn bacteria yẹn máa kú they will expose you to infection dẹ̀ tún máa fa odor fún ẹ. So what you need to use is a very clean water omi tó clean náà ní ká lò bẹ́ẹ̀ ìgbà tó bá fẹ́ lo omi náà tó ti kó èékánná sọ́wọ́ tí èékánná rẹ nísìn báyìí ṣóyè wa báyìí ẹlòmíì fix èékánná tó ṣe pé ó gùn tó ìdérí báírò yìí nígbà tó bá fix èékánná that is as long as the cover of this biro
báwo ló ṣe fẹ́ fi èékánná yẹn fọ òbò èmi kì í wà carried away nígbà tí n bá rí àwọn obìnrin tójú wọn rẹwà yẹn ìmí inú wọn òbò wọn máa rùn because èékánná wọn ti gùn jù báwo ló ṣe fẹ́ fọ òbò pẹ̀lú èékánná ṣọ̀rọ̀ṣọ̀rọ̀ nígbà tá à ń sọ̀rọ̀ personal hygiene under personal hygiene ibẹ̀ láti sọ̀rọ̀ nípa pátá wíwọ̀ ìwọ tó wà nínú ilé tó jáde must you wọ pátá ìdí inú ilé of your ọkọ kí ló ń wọ pátá ṣe ẹlòmíà tún wá kórun sára á wá rí ṣìkìtì bí ipò fẹ́ fi di Ghana weaving tó bá lè scrape ẹ̀ fáyà àwọn ọkùnrin mi ò kí ń láìkí pé kí obìnrin àwọn kó mọ fárun kó wá dàbí skin bẹ́ẹ̀ ọkùnrin mi ò máì tó bá dẹ̀ jẹ́ ẹni tó yẹ pé ó fẹ́ kó onírun ni wàá dẹ̀ trim ẹ̀ ò ní famọ́lẹ̀ bẹ́ẹ̀ kò gbúdọ̀ wá pọ̀ ṣìkìtì débi wípé ẹlòmíì bá wọ pátá irun á wá ṣùjọ irun yẹn máa dá dúró nínú pátá lásán kí ni máa ń fa òórùn because tó bá lóòótọ́ ó tàǹbà gan tí irun bá ti pọ̀ jù àwọn omi yẹn máa sá pamọ́ sínú irun yẹn ni kó tó di pé rọ̀lẹ́ àárọ̀ abẹ́yìn á ti máa mú dọ̀ jáde ṣóyé wa báyìí sìn so under personal hygiene yẹn ó ní mo ló gbé 70% of the reason tí ó dọ̀ fi pọ̀ báyìí ṣóyé wa ìwọ tó bá fix èékánná ré èékánná rẹ tàbí kó o tún mọ̀ wulẹ̀ fix èékánná mọ́ báwo ló ṣe fẹ́ fọ abẹ́ rẹ pẹ̀lú èékánná tó tóbi any fingernails like vulture bí èékánná gún yóò wá gún ṣọ̀rọ̀ṣọ̀rọ̀ báwo náà ṣe ń tàǹbà don't be carried away as much as tó fọ ojú tó kàtíkè tójú ẹ̀gúnrégé ara náà gbọ́dọ̀ imagine nígbà tí wọ́n bá sọ wípé wọ́n fún ojú lárí ara ń rùn abẹ́ ń rùn kò yẹ kó máa rí bẹ́ẹ̀ ọkùnrin mi ò ní sọ ó kàn máa fọgbọ́n yọ ẹlẹ́ ni fún personal hygiene is very important àwọn tó ń kó èékánná ṣọ̀rọ̀ṣọ̀rọ̀ ṣọ́wọ́ yẹn tán bá lọ tọ́ílẹ̀tì tán bá tàǹbà gan ìgbẹ́ gan máa pamọ́ sínú èékánná yẹn tẹ́ bá wo èékánná yẹn tẹ́ flip ẹ̀ tẹ́ wọnú rẹ̀ báyìí ó máa kó gbẹ́ pamọ́ báwo ni ò ṣe ní kó gbẹ́ pamọ́ because àtẹ́lẹwọ́ yìí nìkan ló ní láti lè fi fọ̀ nìyẹn because di iwájú èékánná ti wà ńbẹ̀ èékánná yẹn dẹ̀ lélẹ̀ bí abẹ ló ṣe rí o ò ní fẹ́ fòdì ẹ̀ kó má lọ ṣe ẹ́ léṣe wàá fẹ́ wà careful bẹ́ẹ̀ nígbà tó bá ní èékánná wàá lè kí ìka bọ́ gbogbo bí tó yẹ kó kíka bọ̀ kó lè wash ẹ̀ how to all of these things are very important àwọn ọmọ kéékèèké gan tọ́mọ bá ti ń dàgbà kò ní ìdíkẹ́ bọ́mọ fọ bọ́m̀bọ̀m mọ́ tọ́mọ bá ti lọ púpù pàbó lọ tọ̀ wọ́n á ti learn how to wash their bọ́m̀bọ̀m by themselves mélòó wá ní adult téèyàn ṣe ẹ̀mọ́ ní ẹ̀mọ́ tàǹbà fistula wọ́n ní they use tissue before using water that is a wrong formula ẹ lè lo tissue kẹ́ tó lomi omi lẹ máa kọ́kọ́ lò nígbà tí ẹ bá lo omi ẹ wá fi tissue damp dry tissue is meant for damp dry because omi tó lò yẹn tó bá wọ́n rí sí ẹ pẹ̀lú omi yẹn omi tó fi tàǹbà yẹn ó sì máa mú ooru as much as tó bá máa mú ooru tó bá máa combine together mú ooru pé especially àwọn tán sanra ó tún máa wá rùn àwa dàbí ipò tí ẹ̀ tàǹbà rárá so the formula is you first of all use water then you now use tissue to damp dry before you wear your aṣọ. Wọ́n ní mommy some ladies cannot use water they always use tissue when you use tissue you smell. Bẹ́ẹ̀ ni Mr. B nǹkan tá à ń sọ nìyẹn tó bá ti lo tissue over because kò lè tán tissue ò lè nu kò lè nu imagine o lọ defecate o lọ púpù sí o wá lo tissue àbò lo paper kò lè tán ó sì máa ku remnant omi ló lè clean ni wọ́n ní can you take this kind of teaching to Good Morning show on national television so márùn yẹn láti sọ let us jot it down ẹ̀yin náà lè jot it down Mr. Jayola 5 points láti sọ àkọ́kọ́ mo ti ṣe topic in fact uncountable times ni mo ti ṣe orí show Baba Lagbaye já mo wà lórí TikTok tí wọ́n tún fi sọ fún mi wípé àwọn èèyàn complain pé kí n ṣe English version rẹ̀ àkọ́kọ́ ó ní personal hygiene èkejì infection èmi tẹ̀ rí brother kan tó sọ fún mi pé èèyàn táwọn fẹ́ ń gbà kan pé àwọn fúnra àwọn làwọn gbé lọ sí hospital táwọn dẹ̀ make sure pé wọ́n ṣe test fún because àwọn infection yẹn you just go to chemist or you go to pharmacy store to request for any drug you don't know àwọn kinní yẹn wọ́n máa ń wà resistant infection kì í ṣe tó lè easily treat láàrin ọ̀sẹ̀ kan ọ̀sẹ̀ méjì that's why ẹlòmíì alóhùn ti ná over 100,000 sí infection kò dẹ̀ lọ oògùn ẹ̀tẹ̀lẹ̀ lòmíì fi ń wo làpálàpá òórùn abẹ́ nígbà míì tó o bá ti di wípé o jẹ́ èèyàn tó máa ń tàǹbà pé okay ẹni tó máa ń tàǹbà ní gbogbo ìgbà kí ló tún dé tó fi ń fa òórùn
when you go to the hospital wọ́n máa isolate wọ́n bẹ mú ẹ wọ́n extract wọ́n take sample láti ara yẹn wọ́n culture ẹ̀ to culture me tissue culture means wọ́n grow ẹ̀ wọ́n subject ẹ̀ sáwọn condition kan tó fi máa grow wọ́n wá fi mọ irú strain ní microorganism yẹn náà fi máa mọ antibiotics tó lè pa torí ẹ̀ ló fi jẹ́ pé infection wọ́n máa ń lo difficult láti treat is because you don't know the microorganism the strain of the microorganism that is causing the infection fa òórùn ẹlẹ́ẹ̀kẹta ni rectovaginal fistula we can jot it down fún ẹni tó ń sọ̀rọ̀ nípa program you can use it any program ṣá ẹ̀kẹta oní rectovaginal fistula tí mo pè ní ihò láti ilé ìgbẹ́ lọ ilé ojú ara àwọn tán bá ti bímọ nìyẹn máa ń ṣe tàbí àwọn tán for operation bímọ tán bá wọn rán ara wọn dáadáa wọ́n mọ gbójú òbòsó tí só bá ti ń bọ̀ láti ihò ìgbẹ́ díẹ̀ ń bẹ̀ máa gba ojú ara jáde ẹlẹ́ẹ̀kẹrin ni mo pè ní bleaching ìwọ tó bá ti ń bóra ọmọ rùn ni ṣé ráwọn tán bóra tán kì í rùn torí àwọn deodorant tán ń lò ní tó bá jẹ́yàn tó wà natural ẹ wà àwọn natural ladies tó jẹ́ pé wọn kì í lo nǹkan kan wọn ń kàtíkè wọn ń their face is natural hardly lẹ́fìrí wọn kan rùn àfi tán bá neat tó bá ti lo roll-on they are good to go you don't need one big perfume or spray bleaching apart from pé bleaching máa mú ẹrùn ó máa alter hormone ẹ because hormone tó control pigment ara you already have it within your body system you can't alter it the homeostatic system of the body only system tí ó keep outside constant when the inside is changing or is keeping inside constant while the outside is changing that is the reason why jẹ́ pé tó òòrùn bá ràn tàbí tá bá ṣiṣẹ́ nú òòrùn a máa làágùn òòrùn tó ràn ní environment tó mú kálà tó ń fa ooru fún wa the homeostatic system of the body ló máa send omi sára tí system yẹn tó ń regulate internal tó bá ti rí wípé you are in a particular environment tó òòrùn ràn tó ooru mú system ara homeostatic system yẹn ló máa send omi sí ara ẹ the essence of that water is for you to be able to blow yourself so that nígbà tí omi yẹn bá gbẹ wá cool ara ẹ máa tutù because evaporation causes cooling nígbà tí àwọn omi yẹn sweat yẹn bá evaporate wá cool torí ẹ̀ ló fi jẹ́ pé tó bá làágùn tó bá mú bóyá hand fan tó fi fẹ́ atẹ́gùn wàá rí pé ara ẹ máa tutù tàbí tó bá lọ sábẹ́ igi tátẹ́gùn bá fẹ́ sí ẹ wàá rí pé ara ẹ máa tutù omi tí system ara ẹ send sí surface of your skin yẹn is meant for you to cool down that's why we are warm-blooded we are not cold-blooded because the body system does not change with the changes of the environment tí environment bá change body system ó ní program tó máa fi balance up òun ló máa ń jẹ́ ká sweat tá bá ti wà nínú ooru the essence of sweating is not for you to dry it the essence of sweat is for you to fan yourself so that when you fan yourself tí àwọn sweat yẹn bá ti gbẹ wá tutù now you are cooling down while the environment is hot that is homeostatic system is a system to regulate. That's why when you walk in the sun, you will sweat. Èèyàn tó bá ṣiṣẹ́ nú òrùn tí ò làágùn, bóyá ti kú ni. When you are alive and the body system is working well, when you walk in nínú òrùn, o gbọ́dọ̀ sweat ni. The essence of sweat is the homeostatic system of your body. Ló send the sweat sára ẹ so that when the water evaporates, you will cool down. Now, the system is now that when you bleach, o ti hot hormone the hydration of that hormone wá máa làágùn severely even tó bá wà lábẹ́ AC gan tó sí nínú òrùn àwọn chemical hydroquinone tó máa wà nínú bleaching cream yẹn hydroquinone yẹn gan ó wà kàkẹ́ríọ̀sì í máa fa cancer gan of the skin so the sweat tó máa sweat is going to be abnormal because you are not in the sun sí nínú òrùn now. You are in a place tó wà cool but you sweat because of the chemical tó wà nínú cream tó ń lò because you want to bleach off. Gbogbo ẹ̀ bá accumulate dòórùn ló máa fà. Wàá máa rùn ni torí wàá máa sweat taratara wàá máa sweat tabẹ́tabẹ́ ni.
That is the fourth point. The last point, only multiple sex partner, promiscuity. Ogbo tó bá jóbìnrin tó bá ti rìnrìn àrè tó ń dóko kiri, tó bá ti dóbọ̀dà alágbájá wá dóbọ̀dà támọ̀dò wá dóbọ̀dà lákàṣègbè, ó máa rùn ni. Torí àtọ̀, ó ní oríṣiríṣi component. Component ẹ̀dẹ̀ lélẹ́yìí, ó vary with individual. Bọ̀dá Mùsẹ̀ndíkù tó lọ́dọ̀ àbí bọ̀dá Joshua ni àbí bọ̀dá Múrísíkù ni ló lọ rèé dó. Àtọ̀ wọn ó yà kìí ṣe wípé component àtọ̀ ó wà constant, but the quality of each sperm is dependent on the quality of life tẹ́ni tó ní àtọ̀ yẹn live. So ńgbà tó bá wá gba different àtọ̀ from different ọkùnrin sí the same ara, ó mọ rùn ni. You will be smelling. God's woman, thank you for the question. God bless you. Ó máa rùn ni. Those are the 5 things. Each of these 5 points, you can diversify it. Show you there and diversify it because under personal hygiene yẹn gan, I can treat it for a whole day. Torí under personal hygiene, pátá tó ti ra set of pátá tó rà, bóyá dozen kan ló rà àbí half dozen. Pátá pọ̀ ńlẹ̀ kọ́ ni kókó pátá mẹ́fà. Bóyá tiẹ̀ wá kéré tán 1 dozen. Because ó máa rẹ́jọ ni, ẹ jọ̀ọ́ bá mi like, ẹ bá mi love lórí Facebook. Tó bá ti ń rẹ pátá jọ, ó máa fa odor gan nínú ilé. As much as you do all of that, it's part of personal hygiene. Because òórùn yìí tó bá yẹ pé kò ní effect ni, èyàn ò ní mind. Àwọn ọkùnrin náà máa complain wá. Gbogbo wa náà la mọ̀ pé abẹ́ ó ní natural smell, òbó ní natural òórùn tọ́lọ́run dá. Pé òbó gbúdọ̀ rùn bí ẹja, kò gbúdọ̀ rùn bí flowers, kò gbúdọ̀ rùn bí perfume àbí bí rose. Ṣóyé wa báyìí nísìn, there is a normal smell tọ́lọ́run ní kó wà ńbẹ̀ tí ò dẹ̀ ní wà offensive. Tó ṣe wípé ọkùnrin tó bá feel pé òun fẹ́ ṣe head gan, tó bá fẹ́ fọ́bìnrin ní head, òórùn yẹn ò ní lè sá. There is a òórùn that is conventional, that is correct, that is natural. Tọ́lọ́run ní bó ṣe yẹ kí healthy abẹ́ kó rùn lélẹ́yìí. Ṣùgbọ́n any alteration, either caused by infection or poor hygiene or fistula or promiscuity or bleaching, any òórùn tó bá ti yàtọ̀ sí the normal problem ló máa pa oko ni. Show you about anything. All of those things are the normal thing, but as a result of odor, kò yẹ kí obìnrin kó máa lose relationship torí òórùn. Why? Because ọkùnrin mi ò ní sọ. Kò ní sọ fún ẹ pé ṣe lòórùn tóun fi lọ. Because ẹlòmíì pick your fence, make you are welcome. Ṣé wá ń bẹ̀yẹn, obìnrin mi máa pick offense ni, tó bá ti tọ̀ omi lo gbúdọ̀ lò ó gbọ́dọ̀ lo tissue. Tó bá dẹ̀ wà ní environment kan, almost gbogbo environment ti toilet ń wà, wọ́n á fi omi sí. Tó bá dẹ̀ feel pé ó fẹ́ lo general toilet gan, you can go and squat in the bush. Nígbà máa ń sọ fáwọn èèyàn pé ìgbà míì, instead tí wàá fi lo general toilet, it is better to go and squat in the bush. Tó bá squat, tó tọ̀tọ̀ ẹ, just make sure pé o lo omi tó clean. Tó bá dẹ̀ ti délé, bọ́ pátá yẹn, KSR, ẹ ṣé mo dúpẹ́, ẹ kú náwó. Tó bá dẹ̀ ti délé, bọ́ pátá yẹn, kó fọ̀. Ẹlòmíì á rẹ pátá sínú washing machine ni, gbogbo ẹ̀ á wá combine, òórùn yẹn á wá join together. Ìjọ tó bá wá fẹ́ fọ̀, gbogbo neighbor, kó sí 100 flat ló wà ní compound yẹn, gbogbo flat yẹn ni wọ́n mọ̀ gbóòórùn, á wá máa rùn bí pọ̀nmọ́. Ṣé mọ̀ pé àwọn pọ̀nmọ́ tán máa ń tà lọ́jà yẹn, àwọn omi pọ̀nmọ́ yẹn, tẹ́ bá fẹ́ rà, tẹ́niyàn ò bá tí ò bá kíyèsára, ibi tó mi yẹn bá ta sí lára lásán báyìí, problem ni. God's home. Thank you for the lesson. So that is it. Fún àwa tí a bá fẹ́ join, ẹ jọ̀ọ́ ẹ já send the request. 5 points yẹn lèmi give. We can have another one. Ṣé àbáyé nísìn, èèyàn kan sọ̀rọ̀ nípa pé èèyàn tí ò bá ti súnmọ́ ọkùnrin for some time, ó lè fà bẹ́ẹ̀. It is not researchable. Kò wà researchable. Celibacy kò kí ń fa odor. No. We understand fact wípé nígbà míì tí organ ọkùnrin tó bá wọlé, ó lè kó àwọn ìdọ̀tí jáde, kó help láti kó dọ̀tí jáde, especially fún àwọn tí wọ́n máa ń wà the risk of fibroid, pé at least àwọn thick blood tí máa ń sápamọ́ pé ó kó lè bẹ́ẹ̀ tí wọ́n jáde, bẹ́ẹ̀ ìyẹn ò ní nǹkan kan ṣe pẹ̀lú odor. KSR, ẹ ṣé mo dúpẹ́. Thank you for the perfume. Ẹ jọ̀ọ́ gbogbo àwọn tó ń gift mi, ẹ jọ̀ọ́ ẹ máa bá mi tẹ̀lé wọn. Ẹ bá mi tẹ̀lé gbogbo àwọn gifters mi yẹn, it's very important. Ṣóyé wa, so celibacy ò kí ń fa odor. Ìwọ tó bá ń celebrate tó yẹ pé ò ní sexual activity kankan, stay clean. Irú àwọn yẹn gan wọn ìkàn tí ẹ kí ń wà at the risk of any infection because bókùnrin kankan sùn. Bó lo ti fẹ́ rí infection.
lẹ́yìn pé bóyá tó bá share toilet. So please ẹ jẹ́ ká mú lọ́kùnkúndùn. Personal hygiene yẹn on ló carry 80 to 70% of odò yìí. Unfortunately àwọn ọkùnrin ò ní sọ. Then fún àwọn tó ń sọ látojú ara méjì ni ẹni tó ń bá sùn tó tí iṣó ń jáde láti ojú ara ẹ̀ kì í ṣe ṣó. Àkọ́kọ́ ni ṣé òórùn yẹn ṣé atẹ́gùn yẹn ṣó ń rùn. Tó bá ń rùn ó ṣeéṣe kó jẹ́ fistula torí as much as ẹni yẹn ti send the message yẹn sí mi mo ti mọ̀ pé the woman in question yẹn ó gbọ́dọ̀ jẹ́ ni tó ti bímọ rí. Though eventually ó sọ pé single mother ni pé òun fẹ́ ni pé anytime tóun bá ti súnmọ́ lórí pé ear máa ń jáde láti ojú ara ẹ̀. Ṣé ear yẹn ń rùn àbí kò rùn? Tó bá rùn a lè suspect pé bóyá infection àbí fistula, let her go and see doctor. Bẹ́ẹ̀ tí ò bá ti rùn, tó òórùn yẹn ò bá ti rùn, tí atẹ́gùn yẹn ò bá rùn, a jẹ́ wípé kì í ṣe iṣó. Hair ló wà trapped. Ṣé mọ̀ wípé tí atẹ́gùn bí ìgbà tẹ́ bá mú bóyá mú Ragolis àwọn kẹta fi máa ń gbómi sínú àwọn bottle water yẹn, tẹ́ bá mú empty bottle container tẹ́ bá fi sí inú omi báyìí ó máa máa dún púpúpúpú omi yẹn máa bómi bá ṣe ń rọ sínú container yẹn ni ẹnu ẹ máa dún ó máa hair pressure yẹn máa jáde. Bẹ́ẹ̀ náà ló ṣe rí nígbà tí space bá ti wà created níbi lábíà obìnrin tí wọ́ọ̀lù òbò bá ti grip okó dáadáa probably bóyá nítorí ọmọ bíbí àbí nítorí activity kọ̀ọ̀kan atẹ́gùn tó bá ń trap hair tó bá ti wà trap yẹn hair yẹn máa jáde kì í ṣe iṣó. Hair ló wà trapped tó fẹ́ jáde forcefully tó fi ń make irú sound yẹn. In order to help that type of woman fine tó bá lè ṣe hot water therapy bóyá kó jókòó sórí omi gbóná sí pọtí so that kí space yẹn lè block tàbí tó bá jẹ́ni tó lè hold lábíà ẹ̀. If you are having play or intercourse with that type of woman, if she can be able to hold her labia together just for that space láti wà tighten tàbí tó bá lè wọ edible pants àwọn pátá tó máa ń wà edible pátá tó yẹ pé you don't need to open to remove it. Àwọn pátá kan wà bẹ́ẹ̀ tó yẹ pé wọ́n máa ń open nísàlẹ̀ mọ́mí Saitanu ẹ̀ káàbọ̀ mọ́ wọ́n máa ń open ní center so that tó bá bọ́ ṣe open ní center yẹn the woman does not need to remove it. So ìyẹn náà tó máa help láti hold ara together. So ìyẹn ò sí lára personal hygiene. Fún smell ó lè jẹ́ àwọn body system bóyá ìgbà tẹ́ni yẹn bímọ bóyá ó ti for operation bímọ tàbí bóyá wọ́n bá stitch ara ẹ̀ dáadáa àbí nǹkan kan tí hair pressure bá ti wà created tí pathway bá ti wà created ó máa maintain yẹn ò wọ́pọ̀. The only one tó common ó ní hygiene yẹn is very important. Wọ́n ní she should sit on clove hot water it really help the VG. Yes, kó sit sórí omi gbóná tó bá jókòó tó fi clove sí àwọn míì máa ń bu Dettol sí she can sit on it. Though àwọn tó bá ṣẹ̀ bímọ náà máa ń lo therapy yẹn fún but the essence náà ni for the space to close back. Ṣé yóò wá báyìí? So all of these things are very important. Then fún point promiscuity yẹn ìwọ tó bá mọ̀ wípé o ò jẹ́ olótìtọ́ pray that God Almighty should help you and make the right decision. You can't be sleeping with this one, you are sleeping with another one. Ó máa máa rùn ni o. Ó máa máa rùn ni because àwọn àtọ̀ tó máa receive from ọkùnrin tó ti ju ẹyọ kan lọ yẹn, ó máa accumulate sí ẹ lára ni. Gbogbo sweat, gbogbo everything yẹn, gbogbo ẹ̀ bá kóra wọn jọ báyìí, ó máa bring out odor ni. Wọ́n ní women should do this at least 2 to 3 times every month. Bẹ́ẹ̀ ni fún àwọn tí wọ́n ti tán ní irú àwọn challenges yẹn. Even gan tí atẹ́gùn yẹn gan ò bá rùn tó jẹ́ pé kàn ń jáde ni just like hair pressure tí ò kì í ṣe iṣó. The man might be uncomfortable. Thank God pé ìyẹn béèrè question ẹlòmíì ò ní béèrè. Tó bá ti rí pé noise yẹn ó lè máa affect ẹ̀ kó kàn bínú lọ kó kàn fẹ́ nìyẹn lẹ̀. A wá sọ pé yan bóyá nítorí ó ti jẹ́ pé single mother ni ò ṣe fẹ́ tó kàn fi tó jẹ tó sá lọ. Ṣé abẹ́ yẹn so all of those things ṣe mọ̀ wípé àwọn ọkùnrin gan nígbà míì gan ìmí inú wọn gan ọ̀fẹ́ kan ṣe tó ṣe pé excuse gan ní ń wá kiri. Ní kàn ń wá excuse kan ni tí ó kàn fi ka ẹ̀sùn sẹ́ni yẹn lẹ́sẹ̀. So all of these things are very important. Fún hygiene tá à ń sọ ìgan that's why we call it personal hygiene. Something that is personal to you. Torí mi believe pé nǹkan tá a ṣe tó dára
ara wa la máa kọ́kọ́ jẹ́ the first benefactor. It's just like when you are a person that you are righteous, God is helping you to live a righteous life. You are going to be the first benefactor of that righteous life. Don't live. Ìwọ tó wẹ̀ tó clean tó mọ́, wà á kọ́kọ́ rùn sí rẹ̀ dáadáa ná. Òórùn ara ẹ̀ gan ó máa dùn mọ́ wọ gan nú. Ṣé àbáyé ní ìsìn? Abẹ́lẹ̀ ìta ṣe wípé to extend it to another person. So it's very important. Ako lady, thank you for joining. Hydro Coast, you are welcome. Thank you, sir. Thank you for the TikTok. I show you. So those are the ways to get rid of smell, unpleasant smell and odor. Ẹnu báyìí ọ̀tọ̀ tún ni tẹnu náà. Bó tiẹ̀ jẹ́ wípé àìsábà gbọ́ much complain nípa yẹn bẹ́ẹ̀ ìsàlẹ̀ yẹn is very important. Ṣé yẹ wá báyìí nísìn? Ìwọ tó bá dẹ̀ mọ̀ pé o máa ń wẹ̀, o máa ń chamber, o máa ń ṣe báyìí, o máa ń ṣe tọ̀hún, o sì tún passive fún àwọn unpleasant smell. Try and see doctor. Ó lè jẹ́ infection ni. Ni mo di fi máa recommend àwọn plain pants. Ìwọ tó bá ń ra àwọn pátá dúdú pátá pupa, ẹ dákun ṣe bedroom tó sá pátá dúdú pátá pupa sí gan. Tókùnrin bá wọnú bedroom gan, sí ò ní sá lọ. Pátá pupa pátá dúdú tó sá yẹn, bí ilé òṣà ni bedroom yẹn ṣe máa rí, ó máa dàbí ilé òṣà ni. Because àwọn fíìmù Nollywood tá mọ́ wo tó bá fẹ́ decorate ilé babaláwo, aṣọ pupa aṣọ dúdú ni wọ́n fi decorate ẹ̀. Nígbà tókùnrin bá wá tó wọ bedroom ẹ̀ tó rí pátá dúdú pátá pupa pátá dúdú pátá pupa, ilé òṣà ló máa rò pé òun wọlé òṣà ni. Ìwọ tó ń wọ pátá dúdú tó ń wọ pátá pupa tó bá ní infection báwo ló ṣe fẹ́ mọ̀? Nígbà míì tí pants ẹ bá plain bóyá white ni àbí bí off white àbí bí plain kíní, even if infection is coming your way, you'll be able to notice it on time. Ṣé o bá yín sìn? Wá tètè notice ẹ̀, wá tètè rí pé ó dà pé infection ni. Bẹ́ẹ̀ nǹkan tí ó jẹ́ pé kọ́lọ̀ gan ti bá ilẹ̀ ẹlẹ́dọ̀gba tẹ́lẹ̀. Honey, I love your program, very educative. I would rather listen to you. Ẹ ṣé mo dúpẹ́ sà. Ṣé o bá yín sìn? Aṣọ tó ti bá lẹ́ẹ̀lẹ́dọ̀gba. Ilẹ̀ ẹlẹ́ gan ti bá dọ́gba. Bó ló ṣe fẹ́ wá mọ̀ bóyá aṣọ yẹn dọ̀tí nígbà tẹ́ pé àti ilẹ̀ ẹlẹ́ àti aṣọ ọ̀hún same color wọn. Ìwọ tó ní infection tó ṣe pé pátá tí ó gbé infection pamọ́ lòun wọ̀. Fine, àwọn míì wà bẹ́yẹn tó jẹ́ pé bóyá nítorí gbogbo àwọn agbègbè tó ti ṣiṣẹ́ dénú wọn nígbà tí wọ́n fẹ́ bímọ wọn lè wọ plain pants. But make sure pé whichever thing, make sure you are clean. Hydro Coast ẹ ṣé mo dúpẹ́ kú ìnáwó. All of these things are very important. Mo sọ pé ihò mẹ́ta ló wà lára obìnrin. Ihò ìgbẹ́ ó wà ńbẹ̀, ihò ìtọ̀ àti reproductive ihò yẹn mẹ́ta ni. Àwọn ọkùnrin ẹyọ kan ní tiwọn, because ibi tí wọ́n fi tọ̀ náà ni wọ́n fi súnmọ́ obìnrin, is the same channel. So as much as you do all of that, ìwọ gan fún rẹ wàá feel neat. Tó bá ṣèfù armpit gan tó bá ti apply roll-on, mi feel po need the perfume àbí spray kankan rẹpẹtẹ kan. Roll-on is okay, just to keep your armpit dry. All of these things are things tó yẹ pé imagine ọkùnrin dé kó ti ẹlòmíì bẹ́ bá dì mọ́ gan báyìí gan òbò àrùn jáde. Òbò ẹlòmíì tẹ́ bá jókòó sí public transport tẹ́ jókòó sínú mọ́tò báyìí ẹ rí àwọn abẹ́ ó máa rùn jáde sí yín ni. Ẹlòmíì á ṣe period tó yẹ pé aṣọ tó bá lò kò sí nǹkan tó burú tó bá lówó bákan náà. Ẹlòmíì ò lówó pad tó bá já aṣọ náà ni make sure pé o pack aṣọ ẹ. Ẹlòmíì á wá mú aṣọ yẹn á dẹ̀ máa rùn jáde, wàá dẹ̀ mọ̀ pé ni yìí ó ń ṣe period aṣọ ló dẹ̀ ń lò tóró máa rùn jáde ni. All of these things are things tó yẹ pé ọkùnrin ò ní sọ, ó kàn máa yọ ẹlẹ́ ní gradually. Ọkùnrin bí wà tẹ́ pàwò pé wẹ́ bóyá ó fẹ́ rí bẹ́ẹ̀ ni, bóyá lè fẹ́ wáyé bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ tó dẹ̀ rí pé ó dẹ̀ repeat, the same thing is repeating, á ti mọ̀ pé lady yìí dọ̀tí ni. All these things are necessary. Fine, fún àwọn tó ń sọ pé okay àwọn ará abẹ yẹn, àwọn ará diaspora pé torí òtútù, hot water wà now, can use hot water. Ẹlòmíì á máa lo wipe, á máa lo tissue, á máa lo gbogbo àwọn nǹkan yẹn, kò sí nǹkan tó dàbí omi láti fi ṣe tamba. So those are the 5 things tó máa ń fà á, which we can take care of. Solution now, because at its causes effect dẹ̀ ni pé it can break relationship. Tó bá mọ̀ òórùn
ìyàwó ilé mi gan á kó aṣọ jọ á rẹ pátá jọ á kó aṣọ dídọ̀tí tó bá fi pò ní time wá wọn ìyá alágbàfọ̀ yẹn wọ́n á fọ́ wà fún wọn lówó you pack clothes to them to wash gbogbo lè á dọ̀tí ṣóyè wa báyìí sìn ọkùnrin tó bá ti rí pé ilẹ̀ dọ̀tí ó kó ẹ̀ máa kú ni àwọn raw materials tó ń kó kiri yẹn àwọn yẹn máa ń clean ni nínú owó tán bá gbà lọ́wọ́ ọkọ yín ibẹ̀ wọ́n ti ra pátá new set of pátá wọ́n ra kọ́mú wọ́n ra àwọn lingerings àwọn aṣọ tó yẹ pé ó máa wà attractive ibẹ̀ náà ti máa ra perfume ibẹ̀ náà ti máa ra àwọn things tó máa mú wọn smell nice that same owó tí wọ́n ní kò tó yẹn inú ẹ̀ làwọn yẹn wọ́n mọ bọ́n ṣe ń gba owó. A correct woman will know how to collect money from ẹni tó mọ̀ wípé you have the right to him. You understand? Tó bá dẹ̀ fún ẹ lómìí àní ẹ kò fóun lówó get a life of your own. Èmi máa ń sọ kí ni ìgbésí ayé tó ń gbé tẹ́lẹ̀ báwo lọ ṣe ń jẹun gan kó tó di pé ní ìwánú life ẹ̀ sọ jẹun ni ò ṣiṣẹ́. Get a life. Clean up. Mo wo show Madam Deborah Ukeze. That was sometimes around last year. Ìyá ẹ̀ máa ń ta gold. And the man kan ó ti one young man ó ti wá ra gold lọ́wọ́ àwọn ó ti wá sanwó ẹ̀ díẹ̀díẹ̀ gold tó fẹ́ fi ṣe wedding ó sanwó ẹ̀ díẹ̀díẹ̀ nígbà tó kàn dédé dọjọ́ kan ló bọ́ wá bá wọn pé ń tó ṣẹlẹ̀ ni pé ò ra gold mọ́ ò ṣe mọ́ gbà àwọn sọ pé àwọn èdáwó padà ń tà wọn o mi àná dè return mọ̀ ní o bóyá tó bá wá rẹ́ni tó fẹ́ rà kó mú báyà wá kẹ́ni yẹn sanwó ẹ̀ tán kí n dẹ̀ gbé gold fún ẹ èmi ò ń dáwó padà pé à ń pé by the way kí lẹ tó lóòrà mọ́ ṣe bí wedding ló fẹ́ fi gold ṣe kí lẹ tó fi wá lóòrà mọ́ wọn ló bá ní ẹlẹ́dì yẹn gan òun lọ kí gbogbo ilé ẹ̀ dọ̀tí gbogbo ara ẹ̀ dọ̀tí ṣe ló ń rùn òun ò tẹ̀ rí any breathing space gbogbo bẹ̀ kàn rùn ni òun ò plan láti fẹ́ a dirty woman like that so òun dẹ̀ ní òun dẹ̀ correct ẹ̀ ṣe ló flare up tó ń bóun jà òun ò lè cope pẹ̀lú irú obìnrin yẹn torí ẹ̀ ló ń ṣe ti pé gbogbo àwọn tó ń print iv gan òun ti ní kó má print ẹ̀ mọ́ òun dẹ̀ ti change mind òun ò dẹ̀ rà mọ́ ìyá náà bá sọ fún pé èmi èdáwó padà ń tèmi o wẹ́ni tí ó ra gold kò kẹ́ni kó balance wà kọ́ wá gbà pé tó ti san àwọn ò lè fún ọmọ. Imagine it is a shame it is a disgrace pé kókùnrin fobìnrin lẹ̀ nítorí obìnrin rún pàtí ìsepọ̀ wọ́n dùn ọ́ ọlọ́run máa dà wá láàmú àwọn handicap yẹn gan ó ní báwọn náà ṣe máa clean up ara wọn náà ní bó ṣe máa clean up gbogbo èékánná tó sọ yín di nǹkan ẹlòmíì á mú nǹkan wá máa mú gínígíní ìwọ tó lọ́n dá ẹ tó pé tó ní ẹni àléébù lára tó wá sọ̀rọ̀ ẹ tó fún tó inconvenient ara ẹ kiri tó yó tán tó wá bẹ́kùnbẹ́kùn tó wá mẹ́ẹ̀kánná 9 inches 4 inches gbogbo ẹ̀ wá gùn ṣọ̀rọ̀ṣọ̀rọ̀ ẹlòmíì á mú síbí báyìí á wá mú bí ìgbẹ́ ńgbà tó ti fi èékánná sọ́wọ́ báwo lẹ ṣe ń tábà ẹ má rùn ní ṣàbáyé nísìn. So the solution now is personal hygiene is very important. Clean up. The fact pé o jáde ìyẹn ò mí pé kó má wẹ̀ ẹlòmíì wà tí ò bá níbi tó ń lọ kò ní wẹ̀ even tó ò bá níbi tó ń lọ jí fọyín ẹ wẹ̀ kó dẹ̀ máa relax ẹ nínú ilé yes wẹ̀ ẹlòmíì báyìí tó bá àní bàbá Lágbájá já wọn sọ fún mi lórí live stream wọn pé àwọn jí àwọn wẹ̀ lady táwọn tó wà lọ́dọ̀ àwọn táwọn fẹ́ ń gbà yẹn bá wọn pé kílé táwọn fi ń wẹ̀ aláwọn ní sáwọn ò wá ní wẹ̀ ni àwọn táwọn jọkùnrin dìde wẹ̀ ohun táwọn jọ sùn mọ́jú kò lọ clean up kò lọ wẹ̀ kò tiẹ̀ wẹ̀ ṣẹ́ni tí ò wẹ̀ ní ó tiẹ̀ tá ń bá tí ò ṣe nǹkan kan all of these things are things that shame ni ṣóyè wa bẹ́ẹ̀ yẹn wọ́n ní they give money to lady outside but to their wife is not that they believe if they provide food for the house no money for if they provide food for the house kí ló dé tóbìnrin ò lè wá owó kó náà clean up tó ò bá fẹ́ ọkùnrin yẹn ṣó ní wẹ̀ ni tọkùnrin yẹn ò bá fẹ́ ṣó ní jẹun ni ó ti provide the food ó ti provide the upkeep ó ti provide everything ṣé roll on tó máa fi sábíyà rẹ ni kó tún rà fún ẹ as obìnrin ṣé ó tún gbọ́dọ̀ ra roll on tó tún gbọ́dọ̀ rọṣẹ báwo ló ṣe ń live ayé ẹ I understand pé àwọn obìnrin míì wà tó ṣe pé immediately tán kúrò nínú ilé bàbá wọn náà lọ lé ọkọ they have never been responsible for themselves ẹlòmíì wà bẹ́ẹ̀ yẹn tẹ́ pé bó ṣe parí university tó lọ self tó dé náà ló marry but there are some sisters tẹ́ pé wọ́n á kọ́kọ́ lọ sí ìlú òdì kẹfà wọ́n á ṣiṣẹ́ wọ́n á dágbé wọ́n á sanwó ilé wọ́n á san bills wọ́n wà responsible irú àwọn yẹn ò lè sunkún sọ́kùnrin lọ́rùn pé kò fáwọn lówó pátá because kan tó bọ́kùnrin yẹn pàdé
náà ti ń wúlò fúnra wọn bùkátà tó lè dágbọ́ bùkátà irú wọn náà máa bọ́kùnrin jà torí owó pátá torí owó kọ́mú torí owó oró lọ́nù náà so nísìn nígbà tí ẹ wá sọ pé ó ń sanwó oúnjẹ ó ń sanwó ilé ó ń ṣe gbogbo ẹ̀ bẹ́ẹ̀ owó pátá owó upkeep kò ní fún yàwó ṣé yàwó náà ò ṣiṣẹ́ at least all of these things you take care of yourself you buy things ọ̀pọ̀lọpọ̀ àwọn raw materials wọn tán wà ń tà yìí gan náà gan ní tí àwọn ọkùnrin yẹn tí wọ́n ń fún àwọn ọkùnrin owó àbúnà náà fi ń ṣàbúlálejò náà the same money tọkùnrin fún wọn iná ni wọ́n fi ra nǹkan tí wọ́n ń lò láti smell nice fúnra wọn àti fún ọkùnrin yẹn the same money obìnrin míì dẹ̀wà owó ara ẹ̀ ló máa kọ́kọ́ fi ṣàwọn nǹkan yẹn ó mọ bí ó ṣe fọgbọ́n gba nǹkan ẹ̀ padà lọ́wọ́ àwọn ọkọlọ́kọ tán fẹ́ yẹn to be candid so all of these things are not excuses ìbàfólú èjì rẹ thank you for the ice cream God bless you. wọ́n ní what cause urine infection in a lady that she is not sharing toilet ẹjọ́ ẹ lọ sí hospital Olúwaṣeyì Odùọlá go to hospital in fact a máa ti ní àwọn medical doctors tẹ́ pé a máa gbé wọn wá sórí platform wa so that they come and talk to us èmi báyìí máa I refer people to nurses and doctors ṣóyè wa ẹni tí kò share toilet nísìn ó lè ti ní infection ó lè ní àìsàn kan lára tó jẹ́ pé òun ló ń fà that's why ṣe rí àwọn doctor ẹ má jẹ́ ká mọ̀ sá fún àwọn doctor ẹ má jẹ́ ká mọ̀ fi ẹ̀sìn bojú pé religion a mọ̀ pé Olúwa ó lè ṣohun gbogbo àmọ́ tí ò ní ṣe ló pọ̀ ẹ jọ̀ọ́ ẹ bá mi show love ẹ bá mi like kẹ́ love kẹ́ share lórí Facebook let us see doctors so that they can put us through wọ́n ní maybe she contacted it from her part who knows that's why we have to get close to doctor wọ́n ní even without buying new undies don't mean you should not wash and clean up yourself bẹ́ẹ̀ ni kò dìgbà tí èèyàn bá ra new undies kéèyàn tó clean up now it's not even about new undies tó bá jẹ́yàn tó dọ̀tí tó bá ra sẹ́ẹ̀tì pátá míì gan ó lò dọ̀tí náà ni nígbà tó kìlíìnì náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹni tó bá láṣọ ẹyọ méjì ṣé bí yóò mọ make sure pé òun fọ̀ ni kó lè máa mọ́ gbogbo ìgbà ṣó yẹ wá báyìí nísìn so ara ẹ ló máa kọ́kọ́ tọ́jú ara ẹ náà kó tó di wípé yóò mọ wúlò fèèyàn míì abẹ́ tó tọ̀ tó tàǹbà tó yàgbẹ́ tó fi tíṣù nù dí tó lo omi láti ṣàn dí imagine báwo ni ọkùnrin gan tó bá ti rọra lie down ẹgbẹ́ gan òórùn yẹn ti máa wá the whole personal body odor ẹlòmíì wíìgì lẹlòmíì wave on tẹlòmíì ti fix ó ti ju ọ̀sẹ̀ mẹ́jọ lọ tẹlòmíì ti gbé wave on sórí kò dẹ̀ ní tú kò dẹ̀ ní fọ́ kò ní àwa máa rùn jáde all of these things are things tẹ́ pé ọkùnrin ò ní sọ fún ẹ kò ní sọ fún ẹ pé òun rùn ó kàn ra máa yọ ẹlẹ́ ní kẹ́lẹ́kẹ́lẹ́ díẹ̀ so fún personal hygiene that is the permanent solution to that fún poor hygiene the solution is personal hygiene shave off your armpit apply roll-on go to cosmetic store buy things that will make you smell nice ṣé o bá yín sìn shave off àwọn tí wọ́n bá ọkùnrin mi ò máa ò bá mọ korun sára ò bá dẹ̀ korun sára it all depends on what you want tó bá ti mọ̀ pé ọkọ ẹ ò máa ní parun fá irun tó bá dẹ̀ trim ẹ try make sure pé kò wá pọ̀ ṣìkìtì síbẹ̀ it's part of personal hygiene change your span set ẹ mọ̀ pátá gbogbo raw materials wọn ta ní ìsìn yìí on monthly basis lẹ́lòmíì change pátá ẹlòmíì ní pátá ńlẹ́ ní ìsìn tó ṣe wípé ó ti ju ọdún mẹ́wàá lọ títí ń lo pátá ẹ já send the request àwọn taba ní 1 or 2 things to say ìyẹn fún personal hygiene the second one tá a pè ní causes ó ní infection go to the hospital and treat yourself àwọn nọ́ọ̀sì alábùrọ̀ àwọn nọ́ọ̀sì alábẹ́ ilé ìgan míì gan dákún sọ̀rọ̀ registered nurse ẹ lọ sí àwọn general hospital àwọn hospital tó jẹ́ pé ìgbàlódé tó wà certified by the government ṣé àbáyé ní ìsìn glasses mi yìí nígbà tí mo fẹ́ gbà civil service hospital ni mo ti gbà civil service hospital it was my doctor who referred me to civil service pé ibẹ̀ ni kí n lọ kí n má lọ sí àwọn doctor àwọn hospital ẹ̀gbẹ́ ilé bẹ́ẹ̀ ni mo ti gbà àgò yẹn tí mo sì ń lo nǹkan mi all those government hospitals àwọn tó wà ńbẹ̀ they are certified a mọ̀ pé private hospital míì náà wà tẹ́ pé certified personnel náà ló wà ńbẹ̀ but just make sure pé registered nurse ló ń rí kì í sàn nurse alábùrọ̀ tó bá ní infection treat your infection forget about pé kò fún mi lówó wá owó fúnra rẹ wá iṣẹ́ ṣe you can't be idle and be holding a man responsible for your shortcoming every time every day
àwọn ọkùnrin náà they have a whole lot of things on their head. Ṣóyé wa. Wọ́n ní when your parents invested so much on you to become graduate and you are crying for hundreds from husband is a waste of investment. How can such lady even make her parents happy? Àbí? Ní nígbà tí àwọn parents ẹ train ẹ tó fi jáde iléèwé tó wá ń sunkún pátá fọ́kùnrin kan so ọwọ́ pátákó tó pàdé ọkùnrin gan ni ẹ̀yin gan lẹ mú káwọn ọkùnrin yẹn gan kí wọ́n máa rí yín fín kí wọ́n máa rí obìnrin ní rí wípé kò sí value fún wọn nígbà tó bá ń sunkún owó pátá tó ń sunkún owó rólọ́ọ̀nù tó ń sunkún owó ọṣẹ ẹ̀wẹ̀ so ọ̀wẹ̀ tẹ́lẹ̀ kó tó bọ́kùnrin pàdé so ò ní life ni. All these things are things that are normal. Fún infection, go and see doctor. Me, I no be doctor. Doctor in academics is different from medical doctor. Àwọn medicine, àwọn medical doctor gan, àwọn náà ṣe masters and PhD. We have people who are doctor of medicine. They have a PhD in medicine. I have a prof, don't he retire and sing. He's a professor of medicine. He's a medical doctor and he attained the level of a prof. He's also a lecturer. So doctor PhD is a doctor of philosophy in a particular field. PhD yàtọ̀ sí medical doctor. Go and see medical doctor. Ṣọmọ pé professor báyìí ṣe ìwé náà kàn ká ìwé wẹ́wẹ́ àwọn tó ń ṣe research báyìí ìwé là ń kà we are just reading books. Bí àwọn tó dìídì ń ṣe practical tó ń tọ́jú patient àwọn medical doctor àwọn nurse tó ń train wọn fún nìyẹn. There is no how if àwọn gan tó bá sick wọ́n á lọ tọ́jú ara wọn ni. Ẹlòmíì ti believe pé tó mo rántí jọ́kan a wà ní church mo wà lórí drug ìtì ẹ̀mọ́ tó rọ́lù mi gbà náà bóyá malaria ní ìsáàtì ẹ̀mọ́ 2 o'clock wá lù mo gbúdọ̀ lo oògùn ọ̀sán mo wá mú oògùn yẹn mo wá lò ìyá tá jẹ́jẹ́ kó bá ní ẹ wà ní ṣọ́ọ̀ṣì ẹ tún lóògùn mo ní time tó yẹ kí n lògùn títò ẹ ní ọṣẹ́ mi ò ní gbàgbọ́ ni ìgbàgbọ́ yín ló yẹ ó mú lára dá mo lókè ṣó ti tán ìgbàgbọ́ mi kó mu lèmi tára mi ọ̀yà tí doctor prescribe oògùn fún mi kí n máa lò tí mo wá tẹ wá ní ìgbàgbọ́ tèmi ló yọ mí sẹ́ mi ò ní gbàgbọ́ nù lójú èmi ní gbàgbọ́ jù yìí lọ because mo mọ̀ wípé ní I have to work towards the faith tí mo ní bẹ́ẹ̀ni nígbàgbọ́ tí ò ní ṣe òkú ni ṣé àbáyé ní ìsìn ìgbàgbọ́ tó ní o gbúdọ̀ ṣiṣẹ́ tọ ìgbàgbọ́ yẹn if not ìgbàgbọ́ yẹn á dàbí bí òkú bí pé ò ní ìgbàgbọ́ ló máa rí o nígbàgbọ́ pé o máa pass exam o lọ léèwé o kàwé wọ́n ní ẹ máa bọ̀ ẹ wá assignment o ṣe o máa padà fail ni because ntọ́ yọ kọ́ ọ ṣe ẹni tó sọ wípé láti ìgbà kékeré mi ni wọ́n ti bá wà kọsẹ̀ jáyé mi wọ́n ti sọ fún mi pé ń jọba wọ́n wá ní ẹ máa bọ̀ ẹ wá lọ school ọlọ́ọ̀ lọ school ẹ máa bọ̀ ẹ wá kọ́ṣẹ́ olóòkọ́ṣẹ́ o ò lè jọba o ò lè jẹ̀jòyè gan torí by the time tó máa fi ẹjọba bá dé àwọn criteria àwọn eligibility criteria tó máa gbé kalẹ̀ o ò ní lè meet up because kò ní fẹ́ fi illiterate jọba o ò ní rọ́bà yẹn jẹ because tó yẹ kó o ṣe. So you cannot sit down as a woman and be asking for owó pátá kó wá mọ́ less excuse pé reason tó fi ń rùn ni pé wọ́n fún ẹ lówó why can't you go out and work so that you can take care of yourself. Gbogbo yín ò sí nínú excuse infection yẹn ẹlẹ́ẹ̀kẹta ó la pè ní rectovaginal fistula that one does not have cure ọmọ maintain ẹni wọ́n ní it is the faith you have that will even make the drug to work perfectly bẹ́ẹ̀ ni dem fún shout out bẹ́ẹ̀ ni ìgbàgbọ́ tó ní òun ni ó jẹ́ kó oògùn wọn ṣiṣẹ́ ń gbà wá fún olóògùn tó lò tó ọlọ́ọ̀lò oògùn tó wá ní ọ̀fẹ́ lóògùn ní ṣọ́ọ̀ṣì ẹlòmíì ti bìlífù pé ká mọ rí dókítà ká mọ rí nọ́ọ̀sì ká mọ gba abẹ́rẹ́ hùn bí ìpáàní gbàgbọ́ ni ọlọ́run lọ́mọ tó fi irú nǹkan bá nǹkan àlà áfíríkà lẹ́yìn káwa gan kájára wa gbà ọlọ́mọ jẹ́ ara burú fún rectovaginal fistula there is no cure torí ẹ̀ àwọn obìnrin tán bá bímọ tán bá ní tears wọ́n á make sure pé as much as tán ṣe feel pain yẹn wọ́n á make sure pé wọ́n bá wọn stitch tears wọn yẹn tán bá stitch rẹ̀ wọ́ọ̀lù ara wọ́ọ̀lù òbò nílé hold okó kò nílé grip okó yẹn mọ́ ó kàn máa dẹnu lẹ̀ ni kò ní grip mọ́ torí ẹ̀ náà ṣe máa make sure pé gbogbo agbègbè tó yẹ kán ṣiṣẹ́ dé náà ṣiṣẹ́ dé because tí any pathway bá ti lè wà they will just be maintaining it ṣé wà bẹ́ẹ̀ yẹn fistula yẹn nìkan ni ò tí ì rí solution ẹ̀ ò tí ì wà
researchable do wọ́n lè jókòó sí hot water bet ó ní iye time àti iye hot water tó jókòó lé kó tó lè ní effect kí effect tightening yẹn kó tó lè wà felt it's not that somebody kéèyàn máa ṣe Kegel exercise tó fẹ́ ṣe tó fẹ́ fi tighten òbò ó gbọ́dọ̀ ní level tó ṣe dé Kegel exercise kì í ṣe tó ṣe lónìí tó ní ṣe ní in the next 2 weeks that say that is a continuous thing wàá gbà bí iṣẹ́ ni so kì í ṣe nǹkan tẹ́ pé ìmọ̀ sáré fall on you like ripe cherries so it's better not to have it ṣé yóò àbí àwọn tó ń bá ní they should be maintaining it wọ́n máa wẹ̀ wọ́n máa tamba wọ́n máa stay clean ṣé yóò àbáyé nísìn wọ́n ní medical doctor practical is different from medical doctor theological bẹ́ẹ̀ ni practical means meeting real problem every day and finding solution immediately while medical theological is mostly on assumption okay. Àwa tá wà lórí TikTok ṣé rí pé ó ti fẹ́ gbé wa wálẹ̀ báyìí nísìn ṣé rí báyìí nísìn so ẹ jẹ́ ká mọ̀ double tap o màá wọ́ kíní yẹn báyìí ni ṣóyé wa ẹ jọ̀ọ́ bá ń power tap bó ṣe jẹ́ nìyẹn ó ti gbé wa padà ẹ bá mi power tap ìyẹn fún rectal vagina ẹlẹ́ẹ̀kẹrin ó ní bleaching ìwọ tó bá ń bóra mọ́ bó ara mọ́ torí mi ọmọ ṣe rí hydroquinone ni àbí hydroquinone ó wà lára any cream tó bá ti ń bleach ó ní hydroquinone no ṣe hydroquinone yẹn ó wà cancerous apart from that bleaching ó máa fa severe sweating fún ẹ a kind of sweat tó abnormal wàá máa sweat nínú condition tí ò ti yẹ kó sweat ó ti máa sweat ó ti hotter hormone so as a result of that gbogbo àwọn unpleasant things ló máa ṣẹlẹ̀ nínú àánú body ẹ̀rẹ́ lómi bá dàbí Kampala àwọn tó máa ń bóra yẹn tó bá di time ọyẹ́ báyìí the time summer yẹn wọ́n á dàbí Kampala ni green purple black red gbogbo color ló máa hàn lára wọn stop bleaching maintain your natural skin ṣóyé wa ẹlẹ́ẹ̀karùn-ún ni promiscuity ìwọ tó bá mọ̀ pé zina ló ń ṣe mọ́ ẹ ṣe Olúgbénga Awẹ́ hydroquinone yes hydroquinone is an active ingredient of bleaching cream chemical yẹn ò dá fara sincerely promiscuity stop promiscuity life àbí promiscuous life ni má ṣe zina ìwọ tó bá mọ̀ pé olóko jókòó ti ọkọ rẹ̀ ìsúpẹ́ tó fẹ́ yìí ọmọ ọrùn ni o ó dẹ̀ máa take time fún ẹ láti get over it. Mo rí fídíò kan tí wọ́n ní obìnrin kan bóyá ọmọ Uganda ni àbọ́sàdàkọ country bò tó ti wá bóyá Tanzania yìí tí ẹ mọ̀ ṣé àbáyé nìsín wọ́n wá kó gáì mẹ́ta kan tí wọ́n dàbí tí wọ́n in fact ìfẹ́ mọ̀ fi hàn wé nǹkan mi wọ́n wá náà mẹ́ta ń lọ́kọ rẹ̀ òun náà wá dúró láàrin wọn wọ́n wá ń lọ mú lórí mo wá imagine òórùn tí ó mọ jáde lábẹ́ ẹ̀ bó ṣe wà yẹn òun dún ọkùnrin mẹ́ta fọkùnrin mẹ́ta ó máa rùn ní because the various àtọ̀ tó máa gbà sára yẹn component ẹ̀ oríṣiríṣi by the time tó bá combine together ìwà àti òórùn lẹ́jọ́ máa gbé bóyá oògùn kan ló ṣe fáwọn ọkùnrin hàn ní wọ́n bá gbé báàgì lọ́wọ́ ní ń tẹ̀lé ní dàbí Dàǹgísọ Láwèrè àtijọ́ ogun èṣù ní promiscuity ogun èṣù gidi ìwọ tó bá ti mọ̀ wípé o fẹ́ ní ọkọ àbí o fẹ́ ní boyfriend kan in lo obìnrin máa ní at a time tó bá mọ̀ pé ọkọ kan rádà ìwọ tó bá mọ̀ pé o fẹ́ ni wọ́n rọra yọ̀ǹda rẹ̀ kó mọ̀ lọ lálàáfíà kẹ́sì ti mọ̀ pé ẹ̀ sí papọ̀ mọ́ ṣùgbọ́n kó mọ̀ fẹ́ yìí fẹ́ tọ̀ yẹn wàá máa rùn ni kí smell ẹnìkan kó tó get over kúrò lára ẹ̀ is going to take time ṣé àbáyé nísìn because àwọn chemicals tí ó jẹ́ component máa ti ẹ̀ wá àwọn videos yẹn máa rí iṣẹ́ wọn kí má máa ṣe repetition ṣé wá àwọn component àtọ̀ yẹn ó pọ̀ gan so you can't be collecting that from various ọkùnrin ó máa rùn ni wọ́n máa generate smell even nínú ẹ̀mí gan in the spiritual life in the spiritual aspect of life it can damage your spiritual growth ṣóyé wa so wọ́n ní the way in which religion and faith is ravaging the Africa is at alarming rate. A fight with a cousin. I had a fight with a cousin who lost 2 of his children to prayer before hospital while they are having malaria, typhoid, and he never informed me. The 3rd one happens. Yeah. Education is good, but
qualitative ones remains the best. Thank you, madam. Bẹ́ẹ̀ni, Bàbá Ọládẹ̀jọ Mohammed tó tán wọ́n ní cousin àwọn ẹja send request abani ta fẹ́ sọ wọ́n ní cousin àwọn wọ́n ní ó lost ọmọ rẹ̀ méjì ara ọmọ ọ̀yá ni wọ́n bá kórì sádùá ni wọ́n gbàdúrà iye hospital wọn lọ wọn dẹ̀ inform àwọn wọ́n bá inform wọn bóyá doctor ni wọ́n àbọ̀mọ̀ bí kan tán lè refer wọn sí àní wọn ní sọ àní mo ti rí odidi ẹni tó jẹ́ professor tó jẹ́ pé àgbàlagbà ìmọ̀ ni wọ́n tí wọ́n sì need láti gba ẹ̀jẹ̀ tí wọ́n sì gba ẹ̀jẹ̀ páláwọn ò lè gbẹ̀jẹ̀ because of the kind of denomination faith wọn bàbá làgbáyé já ẹ̀ka àbọ̀sà tí wọ́n gba ẹ̀jẹ̀ sí the level at which religion bá wà dé bàbá ẹ ṣé mo dúpẹ́ ẹ ṣé thank you for the handout mi ìmọ̀ bóyá ẹ wà lórí ètò sà torí a ti treat àwọn 5 points tó máa ń fa kíní smell yẹn bàbá yìí ni mo ní mo wà lórí live stream wọn tá à ń sọ̀rọ̀ nípa odò ṣóyé wa kó tó di pé mo bẹ̀rẹ̀ live stream yìí a ti sọ 5 things tó máa ń fà á dẹ̀ ti sọ solution rẹ̀ but Yorùbá la ṣe probably máa try láti ṣe English version ẹ̀ ó lè mọ́ ju bóyá bíi 10 minutes lọ so that màá lè brush ẹ̀ wọ́n ní tí àwọn ọkùnrin mẹ́tẹ̀ẹ̀ta bá ń lo rọ́bà ìdáàbòbò nǹkan kí ni ìtumọ̀ yẹn Mr. Sheriff a sọ wípé ara nǹkan tó máa ń fa òórùn gbà míì tóbìnrin bá clean tí ò kí ń dọ̀tí ni promiscuity pé tóbìnrin bá ní ọkùnrin tó ń bá sùn tó bá ti ju ẹyọ kan lọ wọ́n wá sọ pé táwọn ọkùnrin bá ń lo rọ́bà àdáàbòbò nǹkan àti rọ́bà àdáàbòbò ṣé àwọn spirit àtàwọn demon ṣé wọ́n ní respect fún rọ́bà àdáàbòbò all the demons and the spirits tí ń bẹ nínú ayé obìnrin Bible says when you join with an harlot you become one with her me preach you but àwọn spiritual things ẹ má gbàgbé ẹni tó bá ń bá ṣe the spirit of that person stays with you o yàtọ̀ fún ti ara wípé a sọ pé àwọn various actor tóbìnrin yẹn máa gbà tó máa accumulate sí lára ó lè fa odor ní tara nìyẹn but inú ẹ̀mí gan in the spirit the line nǹkan tó wà nínú life ẹni yẹn probably tó tẹ́ni yẹn battle with can have so much effect on you as a person. Okay, bàbá làgbáyé já ẹlẹ́ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ni. Okay, a ti sọ̀rọ̀ nípa àwọn 5 points tó máa ń fa odor yẹn. A sọ pé àkọ́kọ́ ni personal hygiene. Tóbìnrin bá dọ̀tí, a dẹ̀ sọ various ways tóbìnrin lè fi take care rẹ̀. A ní ẹ kọ́kọ́ lọ rẹ́ èékánná. Gbogbo àwọn èékánná ṣọ́rọ́ṣọ́rọ́ yẹn ó máa fa odor ni. Odor dẹ̀ máa ń pa okó ni. Ẹ̀jẹ̀ tó máa gbé okó dúró fún 5-10 minutes lára. Ó lójú ọkùnrin tó ní irú agbára yẹn tó fi lè maintain erection fún 10 minutes. So ìgbà tó bá ti wá ń rùn irú okó ọkùnrin yẹn máa flaccid lójijì. Yàtọ̀ fáwọn tó bá ní priapism erection wọn máa ń pẹ́. Àwọn tó bá ní priapism tó yẹ pé wọ́n tètè máa ń lose focus, wọ́n tètè máa ń ní wọ́n tètè máa ń wà flaccid. Odor lè pa okó àwọn yẹn at a very fast rate. Then point ẹlẹ́ẹ̀kejì in infection. Àwọn obìnrin míì wà kì í ṣe pọ́n dọ̀tí. Ṣàbáyé ní ìsìn infection ni ó fa odor fún wọn. Then ẹlẹ́ẹ̀kẹta ó ní rectovaginal fistula, that is ìwò láti ilé ìgbẹ́ lọ sí ojú ara tí sì sábà máa ń ṣẹlẹ̀ sí àn tí wọ́n bá bímọ tí bóyá wọ́n wá ní tears tí wọ́n bá wọn stitch ara wọn dáadáa. Then ẹlẹ́ẹ̀kẹrin ó ní ara bíbó nítorí wípé as much as tó bá ṣe ń bóra hydroquinone àti àwọn chemicals tó wà lára cream tó fi ń bóra ó máa cause excessive sweating. And as much don't sweat excessively, hormones that you are altered already, you have confused your hormone. Hormone net ó ti confuse yẹn, ó máa create àwọn unnecessary smell because of where the body system has been altered. Bí ìgbà táwọn tó máa ń lo birth control method, especially àwọn tó pé wọ́n kàn lóhun tó wù wọ́n ní rí doctor àbí nurse. Ó máa ń fa hormonal imbalance. Ẹlòmíì máa bleed. Ẹ wo coil tán náà máa ń insert sára fún birth control yẹn. Ìmíì máa ń já sínú. Mo ti rẹ́ni tán fi kan sí lára bẹ́ẹ̀ yẹn pé fún birth control kíní yẹn migrate láti uterus ó lọ sí kidney náà ti lọ mú bá mú kíní yẹn with operation. So irú ìyẹn nísìnyí hormone bá ti wà altered problem ni. Then ẹlẹ́ẹ̀karùn-ún tá a sọ pé ó máa ń fa smell òun ni promiscuity, àwọn tó máa ń ní multiple sex partner. But nínú gbogbo point márààrún yẹn ẹyọ kan tó carry large percentage níbẹ̀ òun ni personal hygiene.
obìnrin tí ó wẹ̀ tó tọ̀ tí ò tàǹbà tó lọ toilet tí ò tàǹbà àwọn míì máa lo tissue ò ṣe é lò tó bá fẹ́ lo tissue gan ìwọ make sure pé o ti kọ́kọ́ lo omi kó tó tàǹbà so bàbá Alàgbáyéjà that is the summary of nǹkan tá a sọ nígbà tí ẹ̀ sí ilé so mo feel pé àwọn èèyàn máa ṣẹ̀mọ̀ papọ̀ lórí live stream yín lẹ́ẹ̀kan yẹn bẹ̀ tí ẹ mọ̀ pé àwọn èèyàn I think mo rò pé àwọn tán wà lórí page yín ni and topic yìí ò tuntun lórí Facebook page mi I'm also on Facebook presently ṣewa is not because mo ti treat ẹ severally and ẹ mọ̀ jà mọ́ feel pé bóyá tá a bá ń stay clean pé à ń stay clean fẹ́ nìkan ara wa là ń stay clean fún ṣóyè wá ń sìn someone is joining me ara wa là ń stay clean fún ẹ mọ̀ jà mọ́ ní excuse pé kè fún mi lówó it is irritating ẹ jọ ẹgbọ́n sókè sà ó wà irritating gbà tóbìnrin bá ní wọn ò fóun lówó ló jẹ́ kóun mọ̀ rùn nígbà tí ṣe pé ó ń gbowó ọwọ́ ẹ̀ ó ń gbẹrù orí ẹ̀ ṣé ẹ mute ni. no àìjẹ́ mo kẹ́kọ̀ọ́ ní nǹkan tẹ́ máa sọ̀rọ̀ ẹ̀ka ẹ̀kọ́júmọ́. ẹ ra sà ẹ̀ka àti wà lọ́sàn-án ẹ̀ka àsán sà. ẹ̀ka sọ then ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ make sense so mo ti máa wà lórí Facebook page so mo lè pé ó dà pé nǹkan tẹ́ base gbọ̀ngàn lé lórí nìyẹn biologist àbí. bẹ́ẹ̀ ni. so ọkùnrin ò fẹ́ tí ara obìnrin máa ń rò bẹ́ẹ̀ ọ̀pọ̀ ṣe gbogbo èèyàn bọ̀túmọ̀ kú ní kíọ̀ nítorí toilet infection náà máa ń fà bẹ́ẹ̀ni irú àwọn aláǹgá aláwọ̀ ẹ̀yìn tóbìnrin náà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ náà tóbìnrin ò bá túnra ṣe lásìkò so àwọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀ máa ń fà tí ọkùnrin mi máa fi lọ sọ́dọ̀ obìnrin mi so tí ò dẹ̀ lílè sọ fún kò ní sọ ọba pọ̀ rẹ́yìn ní obìnrin ìwà lè ṣàlàyé fún tó bá nífẹ̀ẹ́ so mo kàn ń fẹ́ máa listen láti mú àwọn point kan so ṣe pẹ́ ìmú ọ̀pẹ́ so èmi listen as a student ṣe kí mo lè tó ṣọ̀nà dáadáa gẹ́gẹ́ bí married man kàdẹ̀lẹ̀ wá tó ṣe so mo rò pé ṣe àpò ṣe gbogbo pharmacy ni wọ́n lè máa sọ ọ̀pọ̀ bẹ́ẹ̀ fún bẹ́ẹ̀ni àwọn máa wò pé kí ọ lọ gbéyàwó ẹ̀wà àbí kí ọ lọ gbé partner ẹ̀ so kò dẹ̀ partner mi wà tó bá sọ fún ó lè gbà sí nǹkan mi bẹ́ẹ̀ni ó lè máa rò nǹkan mi ọ̀ bóyá á ní mo pé bóyá o ti ń ṣe ìranù pẹ̀lẹ́lú mi kò dẹ̀ ní mọ̀ pé nǹkan tí wọ́n kórìíra ló ń sọ bẹ́ẹ̀ni ṣẹ̀dá àpọ̀pọ̀ ni ọ lè fi ilẹ̀ ṣe gbà mí wà èèyàn lè lọ tuta rẹ̀ nípa ìtọ̀ náà gbà mí lọ jọ máa lọ ṣe lab test èèyàn á mọ nǹkan tí ó ń ṣẹlẹ̀ sí oníkálukú individual so mo kàn fẹ́ wá solution sí nǹkan tẹ́ ẹ sọ yìí náà mo ṣe yọ ẹ̀ dákẹ́ lóyún ẹ ṣeun sà ó dà ẹ jẹ́ kí n mute yín gbà yẹn. So nǹkan tá à ń sọ nìyẹn solution is the most important thing because nígbà tí bet èmi feel pé obìnrin tó bá ní irú nǹkan bẹ́ẹ̀ yẹn tó bá ní irú àlébù bẹ́ẹ̀ yẹn ọkùnrin tí irú obìnrin yẹn bá jọ tán bá jọ wà ó yẹ kí irú ọkùnrin yẹn kó lè help ẹ láti sọ fún un now to be sincere fine God will give all of us wisdom láti lè handle gbogbo orú nǹkan báyìí but notwithstanding obìnrin míì kì í ṣe gbogbo obìnrin náà ló máa pick your offence probably there is a way that God will just give you wisdom to present it that okay we need to see doctor bóyá you need to take some antibiotics tó bá ní kí ló dé ẹ sọ wípé ẹ láìkí gbogbo àwọn smell tẹ ń perceive probably bóyá nítorí wípé bóyá ó ní infection ni yes kò sí nǹkan tó burú ń bẹ̀ tó náà bá ti rí wípé your willingness to help á mọ̀ pé kì í ṣe pé ẹ mọ̀ọ́mọ̀ fi ń bú òun ni ṣé wàá báyìí because eléyìí rùn ẹ fẹ́ mọ́ tọ̀ ń rùn ẹ fẹ́ mọ́ when do you want to help those women gbàlẹ́ fẹ́ help wọn. Only a woman who bleached before but had stopped but still smell when sweating, what can she do? Pé ẹni tó ti ń bóra tẹ́lẹ̀ tí ò bóra mọ́ let her continue to keep personal hygiene kò ní rùn mọ́ tó bá yá ṣé mọ̀ wípé kinní yẹn náà kì í ṣe nǹkan tí ó ṣẹlẹ̀ suddenly ṣé àbáyé nísìnyí ẹni tí ń bleach tí bleaching yẹn sì ń mú rùn tí ń fa òórùn fún un tí ò wà bleach mọ́ tó ti kó gbogbo àwọn cream yẹn àwọn ọṣẹ yẹn dànù kì í ṣẹjọ́ tí ò bleach mọ́ náà lòórùn yẹn lọ o is a gradual thing let her continue to take care of herself wash her bum bum
bathe kó máa wẹ̀ ẹ bá jáde lọ tẹ́ ẹ dé n tó bá fi mú yín láàgùn yẹn ẹ lọ rèé wẹ̀ àágùn yẹn dànù as much as it àwọn hormones yẹn máa padà to their balance level wọ́n máa balance padà kò ní jẹ́ pé condition yẹn náà ló máa wà lọ títí ṣóyè yín sà Mr. àbí Miss Susan ni so wọ́n ní ẹni tó ti bleach tí ò bleach mọ́ tó tún ṣe ìrùn tó ti sweat ẹ̀ tún ṣe ń fa òórùn tó bá dẹ̀ jẹ́ pé wà continuous please try and see doctor then nípa omi tó jáde lára obìnrin nípa àbálòpọ̀ kò ń ṣe àìsàn tómi yẹn ò bá ti rùn tí omi tó bá jáde lára obìnrin studies sọ pé obìnrin yẹn ó gbádùn ìbálòpọ̀ yẹn okó yẹn dé gbogbo level bí tó yẹ kó dé lára ẹ̀ ní omi tó tú jáde yẹn torí omi ẹlòmíì sọ pé omi bá pọ̀ ó máa tó ìtọ̀ ó máa pọ̀ á dàbí ìtọ̀ mi feel pé omi tó jáde lára obìnrin lè tó ìtọ̀ because ìtọ̀ fún rẹ̀ gangba mi ìtọ̀ máa ń fẹ́ kún 1 litre ó máa ń fẹ́ kún 75 cl bottle water so báwo ni ìtọ̀ lẹ́sìn sọ wípé omi tó jáde lára obìnrin ó fẹ́ tó ìtọ̀ kò tó ìtọ̀ ní quantity ní bó ṣe pọ̀ sí but notwithstanding omi tó jáde is as a result of the fact that pé àwọn neurotransmitter ara obìnrin yẹn wọ́n wà well received wọ́n receive ìbálòpọ̀ yẹn correctly àwọn míì máa ń lómi gan lọ́yàn tó yẹ pé tó ń bá súnmọ́ ọkọ wọn omi máa wà lọ́yàn wọn omi máa jáde lọ́yàn wọn the only implication tí yẹn kàn lé ní ni pé ẹni tí omi bá ń dà ní ọyàn ẹ̀ ní time tó ń ṣe ìbálòpọ̀ anywhere tómi bá ti jáde lára obìnrin studies fi hàn wá wípé the person really enjoy the touch but tí omi bá ti pọ̀ jù bẹ́ẹ̀ tí ó bá jẹ́ ọyàn ni the only thing ni pé your brain will be telling your body system wípé òun tọ́mọ lọ́wọ́ tó bá jẹ́ ẹni tó ń wá ọmọ Babalọ́lá mo dúpẹ́ you are welcome tó bá jẹ́ ẹni tó ń tọ́mọ lọ́wọ́ ó ṣeé ṣe kó má lè lóyún time yẹn because omi tó wà lọ́yàn yẹn ara ẹ̀ ń secrete prolactin ni so the level tí prolactin fi wà secreted tó mú omi jáde lọ́yàn yẹn the system ara máa sọ fún ọpọlọ rẹ̀ pé ó ń tọ́mọ lọ́wọ́ ó lè avoid the oyún ó lè prevent pé kó má ròyún ní time yẹn that's why you can see doctor in that case ṣó yẹ wá sìn ṣe mọ̀ pé is what we read we will say out so rí dókítà fún yẹn bẹ́ẹ̀ tó bá jẹ́ ti omi ara omi ojú ara ni kò ní wàhálà tí ò bá ti rùn àwọn obìnrin míì tán wet gan wọ́n tún wá solution àwọn míì get lubricant káwọn fi lè get wet how much more èèyàn tó tún wet tó tún complain pé omi pọ̀ jù so please try and see doctor then fún àwa tá à ń béèrè nípa àwọn tó máa ń lo mouth a padà gbọ́ wípé àwọn òyìnbó ọlá wípé ọ̀pọ̀lọpọ̀ wọn ò kí ń circumcise wọn ò kí ń ṣe circumcision so oko òun fi bẹ́ẹ̀ ń ṣiṣẹ́ much iná ṣe máa ń lo ẹnu ọ̀dọ̀ wọn ní cunnilingus and fellatio yẹn pọ̀ sí jù so it's not everybody that can do it but as much as àwọn tó ń béèrè pé kí ni implication the only singular implication tó wà bẹ́ẹ̀ ni pé tí obìnrin yẹn bá jẹ́yàn tó fẹ́ ní oyún tó ń wá oyún as much as tẹ́ bá ń lo ahọ́n stimulator rẹ̀ àwọn acid tó wà nínú saliva àwọn enzyme bẹ́ẹ̀ àwọn taline àwọn amylase tó máa act on food yẹn wọ́n lè alter pH ojú ara which is supposed to be alkaline especially nígbà tí obìnrin bá ovulate pH ojú ara ó gbọ́dọ̀ alkaline ni so nígbà tí the acidic nature of the saliva tó bá ó lè affect fluid ojú ara yẹn so acidic nature yẹn ó lè pa àwọn chromosomes àtọ̀ àwọn cell àtọ̀ tó lè fún obìnrin lóyún as much as fún obìnrin tó bá ń wá ọmọ that's the only implication tó wà ńbẹ̀ bẹ́ẹ̀ tó bá jóbìnrin tó ní infection náà ni tó bá sẹ́nu dé ojú ara rẹ̀ ó lè fún ẹ ní wart ó lè fún ẹ ní infection ní àwọn lips ẹ ṣóyè wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó bá jẹ́ ni tó clean èmi máa ń wò pé òbò tó lè sẹ́nu dé gan kò yẹ kó lè dúró òbò yẹn náà ẹni tó jẹ́ pé ò lè free pẹ̀lú ẹ̀ automatically why do you think you are safe gan láti bá rú èèyàn bẹ́ẹ̀ yẹn sùn so please that is not even today's topic is odor body odor please get rid of it to the best of your ability to a reasonable extent àwa tá wà ní Facebook ẹ jọ̀ọ́ bá mi show love 126 ní figure tí mò ń rí ó dẹ̀ ti wà ńbẹ̀ láti bóyá bí 30 minutes ago mi feel pé figure yìí ó accurate ẹ jọ̀ọ́ bá mi kọ iye wa sí comment section kẹ́dẹ̀ bá mi show love ọládùn ní you are welcome so àwa tá bá mọ̀ ká ní 1 or 2 things láti sọ ẹ lè jẹ́ ká send request tá bá dẹ̀ ní ẹ já lọ rest ẹ má jà gbàgbé Ọ̀yọ́ Model Alternative Therapy fún gbogbo àwọn olóríire tá fẹ́ ra àgbo
àgbo infection gbogbo tá a ti ń sọ látòní gan mo ní infection ní fa odò ọ̀fẹ́ lòmíì ṣóyé wa bẹ́ẹ̀ yẹn àwọn infection àwọn àgbo tó máa fọ infection jáde kúrò lára àtàwọn àgbo tó máa help ara àwọn ọkùnrin míì wà gan tó ṣe wípé kì í ṣe wípé àìsàn ara ni ló fa àwòkọ́ wọn tí ò ṣiṣẹ́ àwọn míì wà tó yẹ pé infection ni ẹlòmíì ní candidiasis ẹlòmíì ní staphylococcus oríṣiríṣi ẹ̀jọ̀ ẹ̀jẹ̀ àkànṣọ́yọmọdé alternative therapy àwọn náà mọ̀ pa tewétegbò fún àwa tá a nílò àgbo àtàwa tá a fẹ́ bá wọn ṣe alágbàtà ṣóyá báyìí nísìnyí tá a fẹ́ ṣe distributor ẹ̀jẹ̀ á pè wọ́n 080 68 22 0707 òní nọ́mbà Ọ̀yọ́ model alternative therapy 080 6822 0707. Bákan náà ẹ má jẹ́ ká gbàgbé iléeṣẹ́ organ building and construction company fún gbogbo àwọn olóríire tá a fẹ́ ra lé tá a fẹ́ ta lé tàbí tá a fẹ́ ra lẹ̀ tí a sì tún fẹ́ ta ilẹ̀ iléeṣẹ́ organ building and construction company àwọn ni ẹjẹ́ á kàn sí àwọn ló jẹ́ pé tá a bá kówó wa fún wọn owó wa ò lè wọgbó iṣẹ́ wa wọn ò bá wa ṣe gbogbo àwa tá a wà nílùú èbó tá a fẹ́ kọ́lé sílé tàbí tá a fẹ́ ra lé sílé ilé epo náà wà nílẹ̀ lọ́wọ́ wọn tán fẹ́ tà àwa tá a bá dẹ̀ ní property náà tá a fẹ́ tà ẹ jẹ́ ká kó sọ́ndà organ building and construction company nọ́mbà àwọn ni 080 33 10 58 65 080 33 10 58 65 iléeṣẹ́ organ building and construction company ibẹ̀ ni ẹ máa já sí so ẹ jẹ́ kí n máa fi iléeṣẹ́ àlọ́ àwa tá a bá mọ̀ pé send request a lè fi contribution wa sí comment section. Ẹ jọ̀ọ́ ẹ pè wọ́n Mr. Susan àbí Mrs. Susan Kate ni ẹ jẹ́ ń drop nọ́mbà wọn 08068220707 ẹ pè Ọ̀yọ́ model sí nọ́mbà yẹn mà so that ẹ lè bá wọn sọ̀rọ̀. TikTok, thank you for your gift. God bless you. Irú ìjọ wo lẹ ń jó tẹ́ẹ̀mí ilẹ̀ kékeré? Ṣé ogun jà ní? Rárá o, ogun bíi ti bò ó, kò sógun kò sọ́tẹ̀. Mo kàn ń ròyìn àwọn ohun àlùmọ́ọ́nì tó tara iléeṣẹ́ Ọ̀yọ́ model jáde ni. Ẹ já rí gbọ́. Kódà náà jẹ́ gbé ọ débẹ̀. Ṣé orí 3310 lè gbòógì tó ń ṣiṣẹ́ fún infection, sperm leakage àti manpower? Ṣé o wá rí egbòogi ṣe normal? Òun gan ló yẹ ká máa pè ní 3-in-1 package. Ó ń ṣiṣẹ́ fún quick ejaculation, waist pain àti back pain. Òun náà sì tún ní energy booster. Ṣé o wá rí attacker flusher? Èyí ni egbòogi tó ń mójútó gbogbo àrùn tó jẹ́ infection lára ọkùnrin àtobìnrin. Ó sì ń gbógun ti infection bíi gonorrhea, syphilis, vaginal bad odor àti kí nǹkan máa rìn lójú ara. Ẹ wá má gbàgbé egbòogi tá a pè ní confidence combo. Eléyìí ni manpower fún alẹ́ tó ń jẹ́ kọkùnrin ó tàtẹ̀ kan lẹ̀ dòó. Tá sì tún fọwọ́ dòdò rọmọ ní dòdò ní dòdò. Ṣé kìí ṣe àwọn dókítà abẹ́lé tí ń jagbà kiri? Láíláí sábàdà ìkókò àwọn eléyìí ti lómi inú kójò tó rọ̀. Dókítà tó kọ́ṣẹ́mọṣẹ́ tó tún gboyè móyè tó lóye nídìí iṣẹ́ ìṣègùn.
ìyẹn Dr. Surajudeen Ọ̀yọ́ model. ṣàgbọ́lẹ̀ wa ń pọ́n létò yìí àwọn ọmọ alágbófẹ́ kiri kọjá ń sìn. má sọ bẹ́ẹ̀ mọ́ wọ́n fi bàálù wé báísíkù kò jọra wọn. àgbo tá a gbé kalẹ̀ tá a ṣe nípa ìmọ̀ ìwádìí tó péye fún oríṣiríṣi àìsàn àti àrùn tó ń gbógun ti àgọ́ ara wa. bọ́mọkùnrin ò bá lè tàtẹ̀ kanlẹ̀ kó ṣe déédéé lórí pápá tíyàwó ilé náà ń kanra gógó bí ẹni táyé sú nídìí wípé kò rẹ́ni gbé tùràbàyé kò rẹ́ni gbé débẹ̀. Attacker flusher ní kó o lò fún ọkọ rẹ. ìwọ náà sì rí i pé ringing tone 3310 rẹ yóò múnádóko. kò tán síbẹ̀ o ó kù nìbọn ró. ẹ kàn sí iléeṣẹ́ Ọ̀yọ́ model alternative therapy. olú iléeṣẹ́ wọn wà ní Fẹ́lẹ́lẹ̀ street express link Golden Plaza shop number 10 nílùú Ìbàdàn. Facebook page wọn ní Ọ̀yọ́ model. lórí Instagram ẹ pàdé wọn ní I_am_Ọ̀yọ́ model. Ọ̀yọ́ model alternative therapy. àwa ń ṣètọ́jú ṣùgbọ́n lòun ló ń wòsàn. So ẹ ṣeun gan ẹ̀yin èèyàn wa ẹ já wá join mi lórí TikTok torí mo ti fẹ́ máa lọ lórí Facebook but I will still be on TikTok for the next few minutes but mo fẹ́ ṣe live game ni mo fẹ́ play live game ni so ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí a ṣe replay àwọn point yẹn ká dẹ̀ apply ẹ̀ ṣé yé wa bẹ́ẹ̀ yẹn then ẹ já send ẹ̀ sáwọn tá a bá fi òpin ní ìdẹ̀ you can download and send to them. All right guys, thank you, bye bye.